Oh, my wonderful sister, Abikea Bose Adife. Eyan mi daada bo ki kabo. Di eko Adeniran Osileti e kabo sa. Nitori Oluwa ni o ma yo ran mi lowo. E se. Nitori na Adebisi, emi o ni damu lo lo. Eyin le daruko yin jare mi gun ni damu o. Nitori na ni mo se gbe oju mi ro bi okuta lile. Mo ki my wonderful mommy. Olare waju e kabo ma. Tun se adesan ya mo ki yin. Mama wa adesuna mo ki kabiyesi beni je ki aduro po ta ni se elejo beni emi mimo mo ki wa ka wa de nka ki o you can best you are welcome ta lo da mi le mi kabiyesi olorun to ngbe ni pe ku orun kabiyesi o ayera ayero toku egbe kabiyesi ejumare ko ro tan ti kiko kabiyesi bo ba ti e ro to nko o ya ro ti ku ori kabiyesi on to ba de ko seni to le tu beni on to ba de tu ko si baba kan to le de beni baba mi ni e lo si le tu ka de omo kete kete idire se se lo ni o gbogbo era ti won de la mi ti won le ni nitori ko ni aye won fi se arugo ojo ibi aye de mi mo ibi ta de se da ko kan mo ba mi ti won le le ni ti mo se o e mo ro ti ese ti ran won ti se Jenny Calvary, you call me. Cabbage, you. Hey, oh, could you buy you? Yeah, do not do barring. You take up a poor Ije. No matter what the bank can. I will arrive today, Mokio. Oh, I shall for me a good day. Dallas, you are welcome. I love you, Matayo. Daddy wa ko o ati awon omo mi daddy wa ni ba won ki mi o Grace Yakubu e ka bo sa Foluke Ogundele agbo ma bi won mo ki mi o Ola Say Boy you are welcome omo Sayo Adenike woli Olorun Ajisafi Olutayo Beatrice Ologbenla e kaabo ma. Michael Adetisoye you are welcome sir baba mi ni Oluwa. Awon oga mo mo possibility ye. Die eko Adeniran Osunleti e kaabo. Iwa na ka mi ro mo. Lawa Akin, I come on. Olajumoke, Mose, Kayo, Demokin, Basi, Ayola, Fe, I come on. Oh, yeah, me, Motio, Mamma, go, go, me, for me, will you alone? You are welcome, ma. Mama go go me fun mi e se ma. Eh. Olu soji adedi adediji o ti kabo.
Baba Woni, my wonderful mommy, Dr. Adesheke Kekere. Oh. I'm a lot of my character. I want to hear my possibility in the air. Who does this to Moki Alakwe Juane? Oh, Mama Bisi Alawi Aluko. I want to allow you to walk like a Bishiwa, as you should have. Yes, Tomo, and your Majama. Yes, program where invite and we on our cross social affiliate so sick for share and share for platform in here Baba Olayinka Ojo Eshima. Oh my wonderful sweetheart, my one and only. Oh the honor my tea, you are welcome. Oh no welcome in. Aso mi le Jesu ni ye nlara mi omo lara oti Olorun e mi mimo Olorun a Adero kekun is Olorun isaki Olorun abi de mi are JP, you are welcome sir. Omo dele oguse yi tan eyin la so mama possibility iresi mi o mi wa jura ni mo wa o wa se mi logo. Emma wo ta won ta o Olorun so wi pe ibi ti awon omo Olorun ba pejo si omo esu le mo fara han tori mi o ma to pa iba mi je fe to nte emoji e jade si e eyin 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 ma te like e mo lo pe yen ti eyin eyin o ti mama possibility. Oto gbagbo losan yi orun ma si orun gbodo si loruko Oluwa. Eh fata orun si o e se mama ori Oluwa Rebecca. Daddy won ki yin o won le se fun itoju iyawo yin. Sulaimon owo yemi oko mi jade wa oko mi ko do na gidju oko mi jade wa aji ti mo ke mo ki ka bo oko mi jade wa oko mi ko do na gidju oko mi jade wa si gbangba. Gbogbo sagamu so ogbo loni to wa lajiji orun ma pe jade fun odandan ni Olorun ma jade saye eleni. Awi maye run
Wọ́n wá lọ wọ̀ wọ́n ní Joshua, àwa díẹ̀ ni ó yẹ ká lọ sí Ai.
nitori pe ilu kekere ni won ba tesi waju gba tan de hai won le bori ogun hai nitori isele kan to ti je ipamo je ko bi wo gan lere olorun fun won ni segun lori nkan kan ora anugba nu re ndun gba to olorun fun segun yesu o ko lu olorun o tun a fe pe igbese ko ni segun mi o wa wo kilore ti togun ofise mo lo ye ara re wo mo ki baba nu oluwa awonu si kan ka kan ka bo saarin wa lo wo ara re wo so ti fi bi kan ko lu olorun awon mo israel won wa gbera lati pe ki won segun hai olorun so wi pe bi hai se kere to hai bori won ki lo mu ko gun keke omo bori re nisin iwo to je wi pe oni lu awe tele ti orun fi ma nsise agbara fun o iwo to je wi pe oni lo so oru tele torun fi ma ndo olorun nisin o wa gbawe gbawe sogun ti oju kekere lo o wa n bori re wa ni kilode ke se pe kilode wo arin wo olorun ni bolo ti kolu eri olorun so wi pe amo shayo le segun hayo joshua wa doju bole oluwa kilode majemu to ba mi da ko lele ohun to so fun mi ni wi pe ki yo si ogun kan ti yo le duro ni waju mi e ma gbagbe ko pe ti joshua to gba majemu nigbati o koja jordan tan leyin ku mose olorun de so fun joshua pe bo se nlo yi okunrin kan ki yo le duro ni waju re joshua de npa majemu ye mo o npa ilana mo sugbon ninu awon to ko rora won ti wu wa buruku okunrin kan ti a npe ni akani omo kami aye ka lo ka oro re akani omo kami oro olorun so ni ori keje ese kini o ni sugbon awon omo story dese kan ni ti oyin ya soto nitori akani omo kami omo sadi omo sera eya juda mo ninu oyin ya soto ibinu oluwa si ru si awon omo israeli ki la pe ki lo mu to fi lo mu kan ya soto nito mu to fi lo mu kan ya soto to wu olorun so fun pe ka mo mu nkan won kankan eri sugbon nitori oju kokoro o lo ri ori ori awo won to da ori sekeli won to do lo mu soju kokoro ti fe pa won na soju kokoro ti fe pa emi na oju kokoro ni mo fe soro le lori losan yi nitori oju kokoro re o mu oyi mara ibinu olorun wa de awon tin ota tin subu lo ni waju won bo se di wi pe awon gan subu ni waju ota ni ye eri Joshua wa doju e bole ki lo di oluwa oluwa ni eti soju kokoro ni ko wa je Joshua ko wa je akani ni kan mo olorun wa ko gbogbo omo orilede atasi waju ateni eyin olorun wa ko won papo nijo wa njiya oye orilede ta wa na nje loni yi se ki se pe eyin oloju kokoro le ko ba wa debe eyin oloju kokoro te ti mu nkan ya soto orilede te ti mu sinu ile yin e wo be se fi ya orilede Nigeria leni yi iya n jorilede Nigeria tori wipe kini o ti foju kokoro gbogbo owo gbogbo ola to ye ki gbogbo eyin o gbadun eyin ko ara wa ni wa lorilede Nigeria eyin te pera yin lasiwaju wa se ki se tori eleni binu olorun se po bawo ni binu olorun se ni po e ti mu nkan ya soto awon eyan wo wa nisimi mo ko wa si fokan bale mo o kaluku wa fi pa wowo kakiri o kaluku wa fi pa wowo kaki o wa je ki binu olorun wo po nitori wipe itasile eje o ti po ju eri o wa mu nkan ya soto Joshua wa doju re bole e je ka lo si ese 16 o ni be ni Joshua de ni kutukutu owu kutukutu owuro o si mu Israeli wa gege bi eya won a si mu eya Juda o si mu idile Juda wa a si mu idile Sera o si mu idile Sera wa ni okunrin kokan a si mu Sabli o si mu ara ile re ni okokan a si mu Akani omo Kami omo Sadi omo Sera Joshua si fun Akani pe omo mi bobe o fi ogo fun Olorun Oluwa Israeli ki o si jewo fun mi ki o si so fun mi nisisiyi ohun ti iwo se ma se paro fun mi akani si da Joshua lohun o si wun pe ni toto ni mose si oluwa olorun israeli bayi ni mose nigbati mo ri ewu babeli kan daradara ninu ikogun ati igbati sekeli ati igba sekeli ati dingi wura kan olosun 50 sekeli mo soju kokoro so gba bayi mo soju kokoro oju kokoro won mo si mu won sawo a fi won pamọ ni ile laarin ago mi ati fadaka na labẹ re oro lo so pe Joshua si ran ose won si sare wo inu ago si kiyesi a fi pamọ ninu ago looto won si mu wa jade laarin ago na won si mu won wa soro Joshua eri Joshua ati gbogbo Israeli si mu Akani omo won si mu Akani omo Sera ati fadaka na ati wura na ato gbogbo to mu je tori akoko won fe lo si ese 26 Joshua si wipe ese ti iwo fi yo wa lenu
Oluwa yo yo iwo na lenu ni oni yi gbogbo Israeli si so ni okuta pa won si dana sun won won si so won ni okuta ati omo to bi o ati gbogbo iyawo ile re o gbogbo ti akani ni pata ati ran re ni a so lokuta pa nitori pe won yo ile Israeli lenu gbogbo eyin te foju kokoro yo orilede Nigeria lenu Oluwa ran mi si yin nje mo pe ibinu Olorun n bo lori yin oro Olorun lo so be o ẹyin lo fi di stibi kan e lo mo hun iya soto iya nji awon eniyan kan e n yorilede lenu awon eyan njiya mekunu njiya awon talika njiya opo njiya e ri talika ni nkuju tori wipe ko si hospital gidi ti won gbe omo lo nigba te ti ko hun iya soto to ye ki won lo lo hospital e lo fi kole lanla e fi ka ma yin lo soki okun e ri mekunu lo njiya ju ko sona to da mo ibadan se ko lo ni mo ngba bo accident bi meta lekan se bi teyin ba lo se lateko si badan tabi abuja si badan se bi aeroplane ni o gbe yin lo ni ogbon omo yin abalajo tolorun na se mo du oloju ofurufun gba mi aba inu e le ri ki e pe play oja koko lo si lai lai ke kan won laba wa be ni ke si kan won na lagole baba samu ojo tori pe kini otalika la wa e ri Kekawa lagbole ti a wa ni play janis latabuja sibe eyin te kowo je na lo le de ba nitori pe kini ohun iya soto olorun to ye ko wulo fun ilu eyin nko endapin e so wi pe emi omo pe bi npo me nikokan bamu layo awon odo njiya e to gbo ni ijeta e wo ye awon odo to tun sofo danu ti ani won pa nitori ki lo fa tori pe won ni se ni se won le ni se ki won lo mo so pe awon fe se nkankan awon ko mo tin pa mo bi kan won lo mo sa won odo kakiri won mo tin won mo ti gba ya won sita awon omo lo mi to pe eyo kan ni yabi eyo kan ni baba bi eyin okowo e kan tin yo di UK e kan tin yo di US e ti ko gbogbo iya so to orilede Nigeria e ti fi nse e ma je ki ntan yin gbogbo eyin te foju kokoro kowo orilede Nigeria je bi Olorun o ba le sanu aka ni omo ka mi a je pe eyin na ko si anu kankan ti Olorun le se yin erin Olorun so wi pe Joshua so pe eyin iwo lo nyo ile Israel lenu erin eyin wo le nyo orilede Nigeria lenu te ba de embassy wa le nisin e ra won odo ti an po ka be ti an fe sa ku olu nitori pe orilede Nigeria o da ti won ma embarrass won ti won ma le won pe bi de ba fe ri pe won wole won ma te won la won ma fi bon gba won won ma panic ni pe ki won le fa won to ba ti de be mo e gbodo soro e gbodo be tori pe won lo lu mi lai se lu oro orilede Nigeria le da kan ma saka kire nigba to je pe to ye koju orilede Nigeria to ye ko da oju kokoro ile fi ko oto ni nkan te so pe lo se ke to bo sibe nigba te ba de be tan oto ni nkan te mo se bo lorun oba sanu aka ni omo ka mi a je wi pe ko si anu fun gbe to ba fi oju kokoro mu nkan ya soto oro Olorun lo so be e je ki so fun yin awa woli Olorun e je ka so otito ika marun ta gbe dide leleyin e ma gbagbe apostelire woli re kilele evangelist kilele pastor kilele teacher oluko seri eleyi te nwo yi eyin woli olorun na oloju kokoro seri tito owo mi te ti mo yan yi seri bi won se ti eyan ba se bayi kile eyan se fa omode eyan se ikilo fun ika ikilo ni ika yi ika woli yi ika ikilo ki won gba ikilo ke wi jade gbogbo woli ti o ba ti le se to ba nsoju kokoro ti o le ba won so to o se se to o le na ika ikilo to o le lu ebun ikilo to je wi pe ebun la obeje tori pe awa woli akoko yi a lo ebun ikilo mo to nbe ninu woli ebun la obeje ati so ka idi ika la obeje eri obe loku ta fi la je abajo ti o fi si ase bi ti gba ni mo oro Olorun so wi pe won fa lo mu Elisha ni ojo kan nitori pe Elisha soro eri omo re ni baba mi won mo ti nbo ni je won omo obo je ki won omo obo oro Olorun so wi pe nigba ti o fi pe iseju die o ni ifoju ti kolu awon omo o ti kolu awon ogun ye omo woli tori baba mi won ti le to si o ni fi won le oro Olorun so pe won ori na mo nitori wi pe kini ase nbe pelu awon woli ngba na ika yi won o se ni ika ilabe ika ikilo ni sugbon leni awa woli ati so ika idi ika labe tori pe ika ni ika woli ati mu kuro ni ika ikilo ati so di ika labe ko wa si oto mo eri onikaluku wa soju kokoro
obo ko be nkan ba ti feyin gbe enikan feyin gba be nkan ba ti gbe jade enikan gbada mewa re ko ni soro fun awa na owo to ye ki gbogbo olu o na owo iya soto ti e foju kokoro gbe be ba sa ti gbe de God bless you o ma dara fun yin e ma pe lori ijoko yen e ma se kini kan e ni ri wa lo ba lohun o dide si yin awa ti lo gbadua lori oke adua wo lo gba lori oke adua ti o di ibinu olorun lowo ko si ewo aka ni omo kami ko le lo kadara ati ayan ma ye nitori po se oju kokoro o se o je wi pe aka ni ni iba gba ipo Joshua nitori pe o na ji okan lara awon to lo jagun te ba koro olorun ye dada o wa ninu awon to lo jagun nigbati won lo si Jericho ye olorun de so fun nigbati won lo e ma mu nkankan be o e ma fo nkankan be oni mo soju kokoro nigbati ori gold o soju kokoro eri be lomi ti owo akoko te ba ko fun labuja ba ni he owo le lomi igba to fi to fi waste aimoye emi danu ko nsa le badi ko je pe ah bobo pa bobo ku lese aimoye awon yan tan ti para won danu nitori pe won sa fe depo yi ke se lati to ba pe won fe lo se faraalu ko ni lo po npa yan ko to depo ye kilo de ti opolopo eje nsun ke to de ipo te nde to ba je wi pe ki soju kokoro ni gbe yin lo sibe to ba pe lo to le fe lo sise fun lu eri ṣugbọn nitori pe nkan ya soto orilede ti ani elo ile fun eleyi elele fun eleyi won fo kaluku tan ipo agbara ton kaluku wa yo joko le ta ni obi mi ta ni omo mi bi olorun ba le bi aka ni omo kami a je pe to ma bi enikokan wa bi olorun ba le sanu yawo e ti o sanu awon omo aka ni omo kami a je pe gbogbo en to ba soju kokoro mu nkan ti o ye ko mu olorun oni sanu ru iko ni sanu ru eniyan be eri eje ka wo nkan ti orilede wa leni bo se baje eje wo nkan to da mo nko ti awa iko olorun ati awon atawon ti wa ni po be mo nko papo lowo lowo bayi eri oju kokoro olodo oju orilede Nigeria de le ko si nkan meji oju kokoro ni emi o mo nkan ti a fe gbe lo sorun eri eko ti mo lo e ma wole mi wo bayi ma si da to enu mo wo ile kan bi mefa won to leri ara won ni enikan soso loni eri ile yen mefa ni won le eniyan won lo mo meji lo bi won lo ti fi meji sori omo re o fi meji ile o fi rent meji nkan mo ko se amo amo gan won na me se ya mo wa ngbe be won na mo re o si Nigeria America na mo mejeji wa sugbon nipa to lo nje ko ri owo ye n to fi ko ni ye se to ba ku abi tan mo ye ba ku se won o ju won sinu koto owo to ye ki won fi toju awon mo talaka owo to ye ki won fi toju awon mo opo owo to ye ki won fi toju awon mo laini eyin kan e soju kokoro e ko e wa ma fi sola e wa ro pe olorun wo ran olorun o wo ran o duro de yin ni eri olorun duro ni igorita di eni kokan se ri olorun ta nsin yi ke ma le ni o to mu ni opo loro pe olorun mo leyan ko to mu yan e je ki so nkan kan fun yin se ri nti o kule pa eni kokan run o nbe lagu ara eni kokan Olorun ti gbe sagu ara wa. Egbe mi te lo be ba koja, to ba gborun sokewe, yo mo bo mu fun to ba ni kinu, sokewe won run be ye, sokewe ti mu aye re nko. Abọ mo pe ni kankan lo ni sokewe lara ni. Eni kankan lo ni lara, wa wo nu sokewe ye njo ti ba pa mo lu ti kan jewe gan, ti omo jo nje je ku je to nje. Njo ba pa mo lu ti kan jewe lasan, iwo je won o tu fun re, ko ri awon kokoro ti nbe ninu fun mo lu, ko ri awon adoti, ko ri an gbogbo e ti nbe ninu fun re. Ni to wa nbe nu fun mo lu ye, orun je waju ti nbe nu eni kankan lo. Ibe lawon aisan buruku wa to je pe t'Olorun ba ti si ile bayi ninu aye eniyan to ba fe binu se eniyan o si ile niye lewa ma gbo wipe ese nwu ke se gbogbo e na logun aje logun oso ese nwu e won pe won rojutu re won a na stroke ojiji won ni rojutu re won a loju fo won ni rojutu re cancer ta ni oni cancer lara ko se nti oni lara Olorun lo mo bo cancer kile pe eri won ni cancer cell ko se nti oni lara cancer cell ko se nti oni lara ṣùgbọ́n náà ló mọ̀ bó ṣe ra dáàbò rẹ̀ bò tí ò wú jáde lágọ̀ ara rẹ̀ awa ẹlẹ́fìrí pé kánsà àìsàn àwọn olówó ni kì í sọ̀lọ̀ sí àti àwọn omi burúkú gan lóko mọ̀ sọ fún anjo ni omi tó jẹ́ wípé lọ́nà orí òkè ẹ̀rìn mọ̀ wọn ó tẹ̀sẹ̀ bọ́ àwọn ó dẹ̀ tún débẹ̀ àtún bù gòkè àtún lọ fi mo gàrí lókè àwọn ò ní kánsà o àwọn ará ẹ̀rìn àwọn ará ẹ̀rìn ò ní kánsà o àwọn ará orí òkè ẹ̀rìn ò ní kánsà o àwọn ará orí òkè ọlọ́nkọ́lé wọn ò ní kánsà gbogbo àwọn oko oko inú ugbó ojú tá a mọ́ wọ̀ káàkiri wọn ò mọ̀ ní kánsà yìí kí ló tó pé àwọn tí wọn mọ ẹba wọta àwọn tí wọn mọ omi tọ́dà àwọn náà wọn ní kánsà torí pé ọlọ́run ló ṣí ilẹ̀ nínú àgọ́ ara wọn ọlọ́run tí kìí lé ni ó tó mú ni ojú kòkòrò nǹkan burúkú ni fún gbogbo òṣèlá tó bá ti ní ojú kòkòrò eri olorun ma duro lati baru eniyan be wi ko si ru ayanmo teyan le ni laye to ba ti ni oju kokoro ayanmo ye o le se
bo je ranse olorun ko olorun go pe ororo re kon ma ri kon ma da le bayi ayan mo yi o le se ki la mu waye oro olorun so ninu iwe oniwasu oni aye yi omule mofo ni o ti ri o ti roku eniyan ri en tori laaro ko de da le ki won o de na le kana fe ju sikoto mo ti e like ibo ti e se mo nsin awon oku muslimi daada eh ko lo wo gbogbo aye to wa mo ya kankan bo ku muslimi to ba ku laaro nisin ti o be da le won ti di lokun won ti so ni waju won ti so leyin won ti so laarin won ti gbele ko ni se bawo la te se mo rupo si baba re le iya re le won ti so won ti ju be ko si na te ru na ai mo ye ti won bo wo le nu ko si ti pa la lo gbe ko si ti an ba wu ti an ba wo ku ju le ti an lo ta ko si ye pada ile aye to wa mo ya ni bi won ba si yoju le le lerin osu kan e lo wo ko si ye pada che ile aye to wa mo ya ni ai mo ye ti an korin baba re le fun ti olobi kankan ai mo ye ti wan korin iya re le fun ti olobi kankan nitori oju kokoro lasan ti ru eyan be to ba se ti oni debi kankan e ri mose ni oro olodun so pe o di osu kan toto oni e fi so ku mose awon israeli oni won o le lo waju won le le eyin won duro fo di osu kan baba wa nu oluwa won wa njo won yo won fi so fo re e ti asin so fo re esu tin du oku re esu tin du oku re wi pe a woli lare laarin wa agbodo bu ola fun agbodo bu iyin fun oto nijo song of kina masena service of song oto lojo wakekeeping oto lojo oku gangan won so didi osu kan sugbon ti a ma so didi osu kan fun satani lo ma tun du oku re bo ti gbianju to bi mo se se laala to mo ki baba won Latunde Adekunle pe won ka bo saarin wa apostle of our time mo kin baba wa lati lu oweri mo ki baba wa baba wa love mo ti ran pe won wa pelu wa mo anointing sam okan lo awon woli ran akoko ni baba wa love e ba mi bola fun baba dada awon baba wa ni ilu ibadan niye won de fe ran lo ninu aye wa e ri olorun so wi pe odidi osu kan ni e fi du oku mose ti won du esu ti ndu ti won se odidi osu kan ti mo ti ranu pe baba lo o ti jiya lo wo esu ti o ba ji ope lo pe anu nlo lo gboku mose be na ni opolopo oku mi na won o to oko rere won ma le poster won ma fodidi osu kan da duo oto ni won lo olula oto ni won lo eko oto ni won se lu oyibo oto won wa se nigeria oto won se ni sale oto won se loke en to ye pe njo to ti ku o le su ti lo pale re mo emi o dajo oro olorun ni mi o se daju eyan ohun ti mo nso ni wipe ibo loju kokoro fe ba wa debi torilede nigeria de loni oju kokoro awon kan ohun lo borilede nigeria debi tode ayafi ti e ba tete jawo loku ibinu lori oju kokoro o tun ma ran awon omo baba en to soju kokoro yo jiya awon omo ri o jiya iyawo ri o jiya eri oko ri o jiya nitori wipe akani omo kami o ni mo se oju kokoro nkan won yi o jiya amare won jo so oh my god Joshua oni ele ko gba gbogbo le won tori pe won yo Israel lenu so gbogbo ti ba tin soju kokoro o yo odidi orilede odidi agbole lenu ni eri e je ka wa aye wa leni yi nibo ni irin ajo oju kokoro oloba orilede wa de pipe yin te nbe ni ku agbara nibe yin ni pe yin te se nbe ni ku ase won ni pe si won ti mark owo ye won ti gbe jade bi won ti gbe jade na won gbo awon osise oni gbo kankan mo nawo nawo nbembongi sisa nbe lorun mi o leyan secretariat mi o si secretariat sauce mo joko si sugba owo te ba fun awon osise o na ni o ka kiri oja oni o ata oje nbe elepo oje nbe oni yo oje nbe owo ye e ko gidi gan e lo fin ra le sibi kan aro wa mo ni onikaluku ai mo ye awon omo to ye ki won sanwo school won e ga mo wa o sa ewo le ma lo general school amo private school amo wo lo le wo omo olosi mesi mo pe awon olosi na ni apoje yin olowo lo won o le lo ete tun wa gbe kale won tun strike nbe lowo lowo lopolopo university bayi o kilo si daja owo ti ere se pe ko si eyin ka de joko le awon omo mekunu wa nra re le e wa ro kuna le foju re wo yin ninu bi ti ti nra re ye o lomo mi o ti didakuda ninu bi ti nra re ye lomo mi o ti gbogbo kugbo ti o ti lo sese kuse nigba to je wipe yo wa so wipe owo to ba dile o ni esu nbe nse abi gbogbo wa pata o la le ko 1 million le per term pe karamo university se gbogbo wa la le ko 500,000 le pe karamo university agba ko ya e je kan mo wa ma lo ti joba ti jobo ohun e tun ti le kun e pa kini en ja si owo na ni laise pe owo iko si a je pe nkan owo ye iya soto ni ibi to ha si ye ti won o fi ri se nkan to ye ki won o se fun awon eran ti nbo lola fun awon odo ti nbo lola a je pe ibi to ha si ye ibe daran ibi to ha si gan arin ibi ti ata ti wa ti ye ibe daran beyan ba se olorun wo be nitori awon ori ola to ti ye ki won o ti dide ki won o ti lo to ti ye ki won o ti ro na abayo awa aranse lona ta ba wa ta wa se agbode gba won na
oran be lori ti ana iranse olohun loju kokoro bi egbe moto wa do re o so pe mi olohun so pe ru moto eni ko ra bo ri ta ma jo re gbo owo kan ko ma ti so ani kan so pe ru nba won na to wa loki okun won lawon olo so si karaki le fi lo church won ni ta ba ti gbo pe kan ijoba be pe ma san owo kan fun awon omo kan pe ti ba ti gbo pe san owo ye bayi pe se ni won o duro ma won lorun awon iranse olohun be won mo ni e gbodo se nkan bayi ni owo ba ye gbodo san won lori gba ta ba to fe nawo ye ku idaji pa gan wa ni ri fi se nkan kan to ye ka wo se ewe mi buruku to ba won ku ole owo olowo owo orilede mi e tun lo duro mo won ni dinu to fi lo church mo lopolopo fi do mo jo online eh nipa ta ba so pa tun ku ole ta tun lo si ile ajeji te tun fi rayin lokan bale e gbo pe mi to ti joba wa lo na ni emi tin yo ti pule yo nu ole lenu ni emi oju kokoro eri o ma so eniyan di eru eyin ni orilede ti kokoro oju kokoro ba nja nibe orilede ye yo ma ko yi loju kan na yo ma dadi rebe rebe ko ni lo bi kankan eri oju kokoro leni be ni kan ba wiju ni sin eni won lo pa tori pe kini ko le je raye se oju kokoro nte fe di ye e si gbagbe wi pe oro olodun so wi ke ka beru en to le para ti o le pe mi en te ru pe pa e pa pe ba ro pe lo yibon ibon iba kan lo je yin quite all right o e fi fun lori ofe to ku onu aye yin ni o lo simi ni eyin na pe ba lu egberun odun laye te fi pada lu aye e nbo wa jejo a je pe en kejo mojo ni iwo to leje lorun ya lo fe je sowo ni ya lo pa yan ni nitori ipo ni en ka ma ba gbon to se ta ka si re ma ba tu o keje le ai mo ye yin ejo duro de lorun bi mo ba temi na ba danru re wo ejo duro de mi na nibi ta gbe ti o egbo okunrin loro ye o ni eje pada lo saye ki lo wa su fun awon idile mi ki ba awon yawo mi won lawon eyan benbe ti won wa su fun won iwo to ti debi je kan na o tun mo wu ti won awon woli benbe awon pastor benbe awon ajirere benbe awon olukon benbe ti yo ba won soro iwo sa duro bina ma yanju orin to oda ki kan na o to fi de ba o eri oju kokoro o pa idile akani omo Cameroon patapata ati awon omo ti iba fi le dola ti won ba di ti won titi ti a ti ona ba so wi pe leni ta ba ma so nipa idile ti e na wi pe idile Camire akani o ku akun eri orun danu pe ba soju kokoro enwogun le ni se enwa kurun fun idile yin ni olorun te enwo iki so olorun o ka ile egbo wi pe se ba olorun wa daju to ni e wa gbo pe lojiji eyan marun wa nu oko idile kan won si run film taya fo oko tombu won si run film eri an mekunu won de ko ra won sinu oko alagolo inu oko alagolo ti o mo judi bayi peter yo se mo judi re ngba ti o ro wo oko peter yo si ru lati bi dabuja yo ru lati bayi de sokoto nkan kun o de ni se won a je wi pe olorun mo nkan tin se won ni oko nla bayi to da bi elei bo lo ti subu ki bo n taye se fo bo ni kini kan se se eri nibo je ko olorun lo duo ni gori ta yede gbogbo eyan to ba n ko wo orilede je afi ke yi pada tori wi pe agbe awa iwoli olorun ti de ni ikilo ni ebun woli eri ke se ilabe je ta soda lowo lowo yi ikilo ni laarin oni apostle woli re ikayi ika ikilo ni ke mo so pe ma so nipa woli lojo kan ma tun ti an pe ni woli fun wa eri ke se ika ilabe je awa ko olorun eje ka ba awon eniyan so otito eri eje ka lo sinu iwe wa iwe awon obori karun ebe lati ese 21 fun mi iwe awon obori karun awon oba keji eri mo fe so nipa itarakunrin na to na tun ku o tun mu ete wonu idile re o na la pe ni Gehasi eri iwe awon obori karun ma ka je fe so tan ko le ba ya ori karun ese karun se ti ri ori lati ese 21 yo ka sita ki gbo bẹẹni Gehasi lepa Namani oro olorun pe Gehasi lepa Namani nigba ti Namani ri ti n ṣerebọ lẹyin o nigba Namani ri ti n ṣerebọ o sọkalẹ kuro ninu kẹkẹ o sọ ẹgbọn sókè o sọkalẹ han o si wi pe o wi pe alaafia kọ alaafia kọ o si wi pe o wi pe alaafia ni e fasika oluwa oluwa ri ọran oluwa ahunran o to foko oluwa parọ oju kokoro awa aranṣẹ olorun na sawa na mo foko oluwa parọ oju kokoro ntoluwa owi oluwa ni ke gbe moto ye fun ise oluwa oluwa ni pe ke san 2 million fun crusade to nbo oluwa wi nigba to oluwa owi a kuku so pe emi oju kokoro ta gbo pe ni ye pe nkan kan bo si lowo emi oju kokoro lo ni nbu nkan ba yan han kiyesi nisisiyi ni odomokunrin meji ninu awon omo woli ninu e ma gbo tun paro omo woli olohun ehn ninu awon omo woli ti oke ifram wa odo mi emi be o fun wa ni talent padaka kan ati iparo aso meji Namani si wi pe fi ara bale wa gbogun aye re
oba gbo ye tesi waju lobo lobo dogun aye ile lori se erika mo ni egbe wa sara farabale gba o si ro o ro o si treti baraka meji sinu apo oba gbo di ogun aye e fun ti di pelu iparo aso meji o gbe won ro mo odo re meji e mo ese gbe mo ru ete lo e gbo sese to pari kini wu kilo ge wa so fun ibi ile so ni e gbo si ese to pari kilo ge so fun nitori na ete na ma ni yo le esun soke o ye ke ti mo ibi ti Elisha ti beri oro egbe wa eri oni ohun si oni o be baba eda oni ohun si wi fun pe okan mi ko a ba o lo nigbati okunrin na fi yi pada kuro ninu keke re lati pade re eyi esha kuko lati gba fadaka ati lati gba aso ati olifi ati ogba ajara ati aguta ati malu ati ranshebe ati ranshebkunrin nitori na ete na ma ni yo le mo ati ru omo re titi lai oni yo si jade o si jade kuro ni waju re ni adete egbo nitori oju kokoro oro olodun so wi pe o to gba etele ri awon omo re se ri pe mi o si bibeli tu pe eyin te n soju kokoro lori lede eyin ran so olodun te n soju kokoro e n wa ogun le da awon omo re tori gbogbo to sta soju kokoro won gba ogun ye le di awon omo won eri ogun ye ogun ye awon omo won na to je nibe eri gbogbo en ti ba tin soju kokoro si nkan ti o ki se ti e o mura ogun le ni e je ki so fun yin e ma poju kokoro ni ma bi ole oju kokoro ni oju kokoro nkan ni nkan to ba to wo lo o nko lo ni ko lowo lati ra o wa soju lo so won re lo mi de gbe lodo gbe won lo ni oju kokoro ni nti e se ti e moto ti e se ti o lo gbe eri aso aso ti e se ti o lo gbe oju kokoro ni ma bi ole oni ma ye yin ole oju kokoro ni ma ye eyin agbere ati pansaga awon tadi se ma se pansaga oju kokoro yawo yawo ni ti e eri ko se yato nbe iwo ina ni eri o tori oju yi iwo na lo ra paru ole mo yawo e loju eri iwo na ra lo ra gilead ofa si yawo ni obo ofa lo re ti won bu bi elubo ti won bu bi ko bo bu bi ko bo bu bi ki lo buru me ko so bi ti o fe sugo oju kokoro yo sa so pe mo gbodo wo koto yi ni njo ba ti ro mo ana ko mo yi ta mo mi to ba ti ro bi okun mi to ba ti ro mo omo olomo lagbole lo ba ri ti ro yawo yawo ni ye ah mo gbodo koja lare eleyi ani bo sodun kun won ri po nkoja lare ni oniyawo ti e njo ba wa koja nbe to ba wa ri ku to ba ri ku gbona he e da ku sogun esu ni to ba koja nbe to lo karun e da ku sogun esu ni oju kokoro ni eri e wo na mani oro olodun so wi pe o le mo ki baba lare waju ka bo sa o le okunrin yen nitori oju kokoro o ni wi pe omo omo woli ide apolopo omo woli kan ta ise dide nisin won mo paruko momo won mo paro moruko awon baba ni oluwa ti won loruko won ni pe ah eh baba lo ni pe fe se so ji lodo yin baba ni ran wa si yin lati church baba lawon ti wa keni kan won elomi to ba ti jajari opportunity awon baba yen number awon baba yen mu won fi mo test message si gbogbo awon eyan won omo po ndaran le ni o le je nkan to ba jade lo labe baba ye o le je nkan mo gbe itan kan ni ori oke ede won ni awon meji ni wa pelu baba wa biye ni gbaye won blessed memory won ni kan wa ti mo juwo baba sugba yi kan wa ohun ejiwo mo se dada e ti ejiwo leni church won ti di nla ni ilu Eko ere ti mo ji bread baba ni nto order na lo tin down to ba wa labe woli to nsoju kokoro pe ah daddy na won je nto da loni daddy na wo so to da lo ba n paro laarin awon mojo lo ba n lo iwo na ba n lo riran lo ba n gbowo iwo na ba soju kokoro iwo na fe ra rubata ti daddy won iwo na fe je ti daddy won mama pa awe kan fa awon mo mi ma ni wait for your turn duro di akoko re eyan mo duro di akoko sugbon gbogbo da to ba loju kokoro won ele duro da akoko won eri igba ta wa jo mo woli awa duro di akoko wa igba na leyin pe ka ja yiyan gbogbo eyin te ba gbe lodo baba woli le mo ta fi mu gari awa la pediye awa la tu okun lo ma pa awa la tu awa la bo awa la se awa la se awa la ra lo gbe kan kakanu le awon baba eja la wo ra ta fi mu gari sugbo wo kon nisin o ri ko oji kan be se bi won oka ani kini dadi okuka ah ti e lo n baje ogun aye re n baje gbo papa to ba n gbe lodo woli to ba loju kokoro ti o baje patapata to je bi pe lojo waju oni je nkankan mo ke se pe wo angeli ti ba woli sise ni oni ji o je nkankan mo n ta wa je loni o yo ni yawa ta jade lo labe baba ta wa ti jade be na si ni opolopo awon ti won ri papa duro si o ba ti len to jade lodo woli ti o ri papa duro si lojo waju lo beere ogun odile won ko o ti farako ni nkankan ti je ko farako lodo woli o le je mi oju kokoro lasan wọ́n lé baba yẹ ọkùnrin yẹn wọ́n ní yọ ọmọ ojúmọ̀ tó pé baba bìíye wọn ò lójú tara kọ mọ̀ pé ojú tẹ̀mí kì í ṣẹ́gbẹ́ ojú tara bàbá ti gbowó fún baba yọ sàlẹ̀ lọ yọ ń bẹ fara bàbá òkùnkùn ní mọ̀ kọ mọ̀ baba ní ọ̀ tó jẹ́ ló ti ń jẹun
nti o si je na na lo pada je won ni ko se n to guro won de mi yi sugbon e to duro lo to fo to sise n gba na won ti din la ni nilu eko mo gbo ninu odani leko lori okede nitori oju kokoro eri soju kokoro ni ba ti eje si o le ba temi na je opolopo eyin omo birin loni ti won lo gbe sowo ki lo ta fi gbe opolopo lo sowo oju kokoro ni afera ewo ni ewo na jale ni sina iPhone 7 o na fe mo iPhone 7 o fe lo gusi oju kokoro ya yi omo boya omo olowo ti obi ti e kan lowo pin won jo wa nsku toro omo olowo ato mo lo si o se kan jo mo mi si ni awon agorita kan lo ba wo pe ah gusi lo gbe lo emi na ra gusi ona wo ni ra gusi baba ben sugar daddy bo agbe lale elomi ni sugar daddy merin elomi ni sugar daddy marun e ti o ni ti esi kefa lejo ya pa le re mo gidi gan o ya lo geri re o fi sowo oju kokoro lojo won ma lo gbo po lo sowo ko si nkan mi oju kokoro ni oju kokoro oje won lo geri opolopo awon mo te ri ye nitori wi pe an fe mo fe lele won fe ai ma yo mo ti o wa school ti o so pe on fe go moto won de ti mo pe awon kekeke oku le ra moto won a ma won baba baba even to ba ti ja mo kekeke ni o le ja mo yawu yawu teyun wen ti o ba lopo ti o lo gbogbo asiki ara re eri taye ri o fi tan oju kokoro lo fa loni ogun ti opolopo odo mo birin ti won ja waju tori pe kini nigba to n gbe sugar daddy kaakiri won ti fi opolopo won ni ti fi nkan basun won ti fi nkan basun looto ni won lanu re ki won o gbe le omo jade but tin ti won o fi ko nle omo won ti fi ko nle omo re so se so ta mo loni eyan melo le de waju woli loni ti o so wi pe ngba to wa school oni ma fe di bi marun oni bi mefa abi nkan oni sugar daddy won mo sugar daddy o mo gbe oka inu re ndun sugar daddy gbe oka inu re ndun elomi to ja woli oko to ja jade e bere oju kokoro lo je o ja wo be to rori pe bobo ye ni ka o ri pe bobo ye ti ni ile tani amo adu awe ti ki tani ki mo adore ti o ti uye ti o ti ri se e to ti ri se n lo ko mo se re o e gbo story ti baba wa ko lo lootun jo ti mo lo si program e lo gbo story ti an so omo bere to kasa ide ro lowo ti kan fe yoba ni yawu yawu lo mu se ase yawu yawu ko ni se asa won ti won lo gbe eyan ta ni bobo ye n se won pada wa mu last won jo njo to lo gba 10 million kan to bun 2 million bobo ye o jade bayi won kara fibo pade won ni lo wa ni ase bo ni yawu yawu ni o mo jo won paro agbe eyan ta lo sugbon no re ndo pe an level to n fe lele egbe re o pe ngba na yo wo wi pe abi sori ri o daru bo ti ba te se re je oju kokoro nloko opolopo omo birin loni ti an fi da nkan ti won da e je ka wo rin ajo aye wa soju kokoro ti bata ye opolopo je opolopo to n saka ki to lon lo leyin leni olorun so fun nigba na woli so fun nigba na ma se kini yo woli so fun nigba na ma te si waju ki to te si yo sugbon tori oju kokoro ani pe ti woli yo se oda eri nti woli ye so oda like pe won ni pe won lo gbe woli obirin kan ki lo se omo ye so omo won lo gbe moto fun woli ye won ni kokan soran fun omo obirin ye na awon obi omo ye sa yari titi pe ani bobo to mu wa leyi ti bobo yi owo yi ti pojo omo kekere pe na oko ni mu ho ho awon oko lala yin duro fa omo odun melo omo to ni o ti pe 30 years ah awon ni e ma wori bori eyan ba sore eyan bori ba sore eyan fowo oro omo ni se ki se wi poju kokoro lo sore to n so pe ori e lo sore to n fowo oro omogun ojo waju ne ba lo bo ba lo fowo bo won ba lo bo woli nu pe de dakun e ba so ran fawon obi e won so pe obi si mo kuku gboro si lenu e ba won juran fun won wi pe oko omo re ko ko re gangan nu pe oluwa so pe ko si wahala o mo mo gbolowo pade omo yin ni o fe yo enu si ati ya ni bo lawon ejenje ya won ejenje osi o gbogbo omo to lo to ma won lo gbe we wu eleyi po bi fa fo owo tin ba won ipo lo to lo ma won fa ke se pe kina woli obi ni ko si wahala o diju ajodun oba kero wa lo to won nawo owo po fa fo o ti ra yi o di na fun ya adua ya adua na tin gbe kaakiri won tori oke bo ni ajo cross won mole won gbe ya adua won gbo na ato mo bi tin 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 ajo mu lori oke ngba ngba won wa won de bi an wa won lo ni ekota ni state ye ni a ba mo wi pe ogbologbo gidi awon afibon afibon gba nkan lomokunrin ni ya adua na ba n wole pawo na ya ba de won ba ni ebe ni po mokunrin ebe ni po luwa lo ran wa e jo mo ran an ya ti baba omo won ni atomo awon ati ya adua kan jo mo ran awon oni da si to na so ngba na awon ori na looto sugbon ya ni wi ebe yin le so wi pe ise tin se mo ni ya na ba n wole paku tori pin a lo fowo bo nu oju kokoro owo ati moto ati pe won o ba kere won o ba kero wa bi ajodun o fi lo so iran ti o ye ko so eri oju kokoro ti ba ye opolopo je lomo bere na ni wa nwo ni wa nwo wa pe ni nwo wa pe aso e awon obi kan be won o ni ni sugbon won o ni jenje eya
a se gbogbo owo to mokunrin e ti mo bo baba hun a se baba hun a se ma toju e ni baba si ko wo lojo na oni kolapa ka kolapa kan ka lo oni gbogbo jo ti bun lowo ti envelope fun lowo oni ya alagbaja ba n gbe sakasaka n bode o si gbe owo ye lawon olopa lowo oni e ma gbe lo o lowo ti mo bun to ba ti oni tori ohun ori na lo oto oni ya adura tawon lo be lo so wi pe o pada da oni pa lawon to n gbowo lowo re baba ni sugbon okan hun o jenje ye ohun fi pa mo ni o kele gbigbe pelu gbadun o te nlorun eri soju kokoro ti ko bo opolopo dobirin kaakiri ile niye wo bi oju kokoro ti o si oju kokoro elomi o loju kokoro okunrin opolopo okunrin mi oju kokoro yawo re to bi nkan ti mo so lekan eri opolobirin mi to wa nle okan kan gbogbo gi lo fe la mo ba ro opolopo be yo afi to eh so pe lo aso mo bi eleshi oko e lo duro bi okunrin bi ele ah oko re mi ile oko re mi da afi to ba to pon gi ela olori bobo e wa ri opolopo obin mi ngba ba di bi owo ro le aye won a mo bend ara rin e ba ti yan ten bend ara rin won ti fi gbogbo aro aro ojo seranu won ti fi soju kokoro okunrin ni e ti ba sa ti ri gbogbo e won ba rele won ri pon gi ela bi won ri ton won ri pon gi ela omo para ni o pada fa bo si ara ni pada fa bo si gbogbo gi lo pon latan resort suit wa de won wa na wole olori UCH ni UCH wo pe bu laaro ojo mo yegi to lati o se sota oju kokoro opolopo lo soju kokoro lati le di oloro eyin te soju kokoro lati le di oloro te pa opolopo awon eyan lekun jaye ni bo le fe yoju si e mo yi ori lana bije to njeta odo mo mere sisi ko to so eri ko to omo e ko to omo e ti yes to gerun bayi to gbori eyan meji lowo lori ilo eyin lori Facebook eyin te ba ri omo bi en ti yes laye ta wa ikuti e mo si beru olorun mo ko si beru olorun mo rara oju kokoro ko je ko si beru olorun mo ori yo wa jo yan loju mo ori yi ah oju kokoro ko jo ro loju e si mu eyin egbe bi eyin e gbo bele lorun e ni pe fe fi sowo e mu eyan bi egbe eyin e mo kun e mo gbe ifun edo re jade nitori pe fe di olorun ohun to je wi pe iwe oni wasu oni aye omule mo fun aye ta da le lojo kan soso aye ti won bere laarin seju kan wi pe so di aye iri to je pe wogomo wo pe aye se mo koja nbe aye nkan o ti si oko dakuri ni nkan o ti si oko lobere awon te mo ku bi ojo meta iru awon eyan be awon kin waye moya opolopo nitori ati di oloro iwe efeso ori karun ese kerin eri iwe efeso ori karun ese kerin ki lo so oju kokoro e je ka wo toju kokoro nibi to ba ilu je de leni soju kokoro mo ba yi opolopo je e wo bi oju kokoro to ba wade lori lede e wo idile kokan e wo bi to ba yi obirin de e wo yi to ba yi awon odo wa de loni eyin odo wa eh ki omo 19 years ko mo lo n fe ra moto 5 million e wa si ba mi ese mi asigbon wa ni kini ah ta ba ko ma ra moto bugatti wa ni kini omo 23 years ko mo le oko 10 million ko ni ah ki lo de aye jonjon te ba ranti awon baba baba beyan ba tin lo bensi ma baba ni ma fi agbara lo tun ra joko wi pe omo moto oko la ni isin ko gbogbo ti won ba fi ra pata bayi o ni won mo sare ka oju kokoro ko o wa je ki binu olorun o po ibinu olorun ti po lori aye lakoko ta wa yi ibinu olorun ti po oju kokoro mu ki binu olorun po lori aye ta wa yi idajo oju kokoro dere bi idajo en bi idajo en to pa yan gan ni toro oju kokoro gan na ni mo bi emi pa yan ko to lo pa yan nitori nkan ti e iwe edu da koko to olorun fe se fun o bi owo olopo ba wa te won bowo soja ba wa te won bi owo aralu ba wa te won wa wa de ni esin kadara ati ayan mo ti ti ru eyan be na ko ni wa le ri lo ojo kan mo bo lati gbo ora mo fe wo ilu ibadan eri ni side apete won mu awon omo odokunrin kan won ja won si oho bi mo si ba se bole won ti na won ti ja won kutukutu oju mi kan site so omokunrin kan be ni mi o ma o bi mo se wo bayi mo de n wo ade lori e ni waju ogun olorun mo ni ade si je lori omokunrin oluwa so fun mi wi pe iba joba lola wi pe ori ade ni pe oba wi pe oba ola ni pe sugbon o ko le bo ninu to wa n pe pe won ni pepa ni waju ogun olorun go tori ko slow mu seri ba kan se de gburigburi won ni ki le da won sisi e ti taya bo won olorun nigba ta fi wi eyin o di lu kini te ba n bo lati gbo ora won ti taya bo meteta olorun won ti da petrol si mo wa ngbon no moto to le mi eri nkan to le mo wa ngbon ino mi wa ndide kukuku what le wa njo poro na mo ri ade ye lori e oluwa ni oba ni o pe sugbon to se ye won a pe ko le pe ku mo bi pe won a pale ni
ko pa na oda petros lara odidi oba lola ori ti ba di oba ori ti awon eyan ba wa ri fun nitori oju kokoro iwa so pe ori ohun sese ba won lo fe kan ni o ohun oba won lo ri o ohun otele won lo ri o e gbo won ni medicine after death sha won ye ni gbo mo e wo bi toju kokoro ti de sogun di le lo ni ko lo mu nkan ni kan ogun di lo ni ko lo gbe ba ko lo boju ona sogun di le ni oju kokoro a si se wi na ni won je wi pe awon to ye ki won fi owo tun lu se to ye won fi da gbogbo ile ise ki won fi tun won se an na soju kokoro won pa le owo mo nle e wo gbo ile ise lata ti awon oyinbo dale e wo le ladi ni badan o wa nbe e we tan ti se rin ni ajakuta ati losogbo e wa won ile ise to wa losogbo e wo e mo ye ile ise leko to je wi pe won ti tipa ti owulo mo to ye ki won o gbe dide fun fura lara to ye korilede o gbe dide nju ba nte ba ti teyan ba ti e sin bi won ba ti e gbe eyan gan ma sipa awon omo ti wa won jiya loki okun won tun jiya lodu awon atorin wa e wo bi awon ebo kora bi won se lu awon omo wa lorilede yi gan won lo won nilu omo odo won lo won nilu oya won lo won wa la mu won bi a tun lo orilede ibomi ba tun fi ya je won nitori pe awon kan na soju kokoro awon kan wa wo bi pe ah wo bi o se gba ni pe bi npa awon pe bi ba po mi odo mi to papapapapo emi oju kokoro wa wonu re yo ni kan lo kokoro wo na lo mu nkan ni nkan a je wi pe en ba to je wi pe idamu lo mu ese awon kan be ti eyin ti en kowo je te je mo ti yin be ni nitori wi pe ti ilu ba da o sese ko mo mi ko mo yaya kuya graduate odun mewa nbe nle ti orise graduate odun marun nbe nle ti orise nigba ti eyan ba bi omo meje ti an de gbianju bi obi ti an to omo mejeje jade ta meje to wa jade tan to je pe awon obi na to wa bu awon omo ye mejeje orise ko se nti le fi sategun ti an fi le wa se fun won won omo yan won o meni kankan an mejeje won to se wa pada wa lo kose eto ni masters o lo kose eto je doctor o lo kose won se to wa lo pada si bi se an kose telo an kose kini kan kan te le mu owo lo si enu awon obi to wa to won ye an ye na pada wa aiso wa se won omo ni le towo ba poko so wi pe nkan kan re fun obi nitori pe eyin kan soju kokoro owo to ye ki kilu o fi wa ni rorun korilede o fi wa ni rorun e ko sabe ti yin e na e wa ro pe olorun o ni gbija awon mekunu oro olorun lo so be a gbija awon mekunu afi ke yi pada afi ke se dada eri nitori wi pe aye ti en wo yi yo tan le ni kokan mo so wo yi ana nisin inu mi do yin kin kin lana mo dupe pe mo tun lo ore ofe oni ti mo ba ri to lagba anu ni ti mi ba ri igba to lakoko mi to we akoko mi to ni ye ti wo na ba ri igba to lakoko re to o pe oni ye tori yo pun kaluku sodo nigba to wu sugbon o ma se mi laanu eyin na le tun ma be ruku eyin na le tun ma be ruku iku ti ele ni o to mu ni olodun to je wi pe o le fo mi bedroom yin lasan o le fi pa yin be ni to ba fe da wahala sinu ile yin niseyi nti e se wahala nu ile yin nu ile yin na lo wa ko ni kan le kun ko to wole enikan o le sa fun olorun enikan o le sa fun ku e lo ka san 139 e lo ka daada oni to ba wonu ko to bolorun ba fe muyan yo muyan en lagbaja n sare lo en owo olorun o ti ite olorun e se tan ti o mo mu mo ni olorun o ti se tan ti o mo ni eri to ba se tan ti o mo tomo tomo yo mu to ba se tan ti o mo tokotoko yo mu o duo de yin ni biju esin e ni le bi ni pe opolopo nsesin ni nsin yi olorun wa nfi aisan o fi aisan je won mo sesin aisan to ye wi oju owa to wo ngan won kan pariwo awon tin gbe won awon tin se gbogbo e ri awon to lo lana e n pariwo won eyin te wa nbe na loni e je se dada iwa be te wa nbe loni idekun ni opolopo ile mo pe ipo ase ipo agbara te wa idekun ni fun yin e ri oju kokoro oju kokoro ni mo kenya to ku obi nipo kan nibi kan ko to bo bo mi ko ku obe ko lo fo mo be se gbogbo omo ti wo wa be lagbaye ninu omo me mekunu ye ko se tori re pe to na le joko nipo kan to mo ye na o wuro ti o tun lu ise eyin le sa so pe eyin ni e mo wa nbe eyin ni e mo wa nbe iran yin ni o mo wa nbe ama yin ni o mo wa nbe e ma yin ni o mo e mo oju kokoro ni olorun kan da ke ni pe e mo lagbara ti yin so o fun kaluku eri e wo ye do to fi wo esu esu mo lagbara re so o enu ogun ta kule ti gbe oju o si ti duro eyin te eyin de mo lagbara nso mekunu ora agbara kankan ti o lo tori bi mekunu ba koja aye re ni isin yi e be e le pe oran ti e se ti e won o gbe ko olorun e ri e le pe won lo pa e le pe e le pe won lo fi ya je le pe won o gi ori re si badan kan lo USA re se ko kan gbezo ara ara yan ara lasan le de yo kaakiri e ri e wa si waju esin kan daro yi bi ora si amo lori bridge leko
lo to ni won ori sugbon okan ri o ti lo sinmi ni waju olodun to ba ti wa ri e fi ran family e lowo pon ese mo se wahala ni mo so nfanjo ni eni oja omi eni omi gbe lo eni ase eni accident eni tinajo eni ti kini kan se eni ti nkan kan se iku kan na ni o pa yan emi ogbe ti ku pa le meji ri eyan le jonathan ni se yi kan so ku wu wu a ti jona ke to wa do la ke gbo pe omi mo to ti gbe lo eri won asile fun yan bo kaka o boya waju won ti fun boya egbe kun ni lo ba lo le lo ba ku won papa pale re mo yala awon eyan re olowo lowo won ji laso won ju koto won bo mole e tun le gbolola nisin ke ni a ta to ni okunrin ti na ti won yin bo njo ni to ku ta lo sin ni omo to ti ku iku wo tun ni oku na ni a omo gbe nkan je mo ni e le gbo iku kan na ni so wa tan ti boya ko lo ba so ri pe ko e ke mo lori ofe ke boya ke yan mo ku bi e marun ni olodun lo mo orisirisi iku te ba fi mo ko nkan lu sugbe e kan soso ni eri eyin ati olowo atolosi e kan ni eri olodun ojo ojo on kaluku e kan ni to e olodun fori ofe le ke ta ku yin fun amekunu ni olowo ba ma ta ku fun mekunu mekunu ni ba ma kuju sugbon olodun o se be to olodun ba je wi pe eyin olowo e le ta iku ti nbo fun nbo lori amo yin e ta fun amo mekunu ah gbogbo amo mekunu ojo ojo mekunu ba ma so fo ojojumo mekunu ba ma so fo ojojumo mekunu ba ma so fo tori pe ko se nti o gbija re nigba ku ba tin bo lori amo meji teyin biun e mekunu wo lo bi mo mefa nbe ye e lo ba nta ku fo mo re meji sugbon bolo ba fe mo mo tin gangan nu le ni sin yi e gbe do hospital oko e ma lo ya ki lo de o ti da ke doctor o je koju to wo doctor o je koju to wo doctor ni mi ko o emi re owo olodun lowo o adududu o oba ti ele ni o to mu ni oju kokoro e wo te ti foju kokoro baje e wo le te ti foju kokoro baje e wa wujo te ti foju kokoro baje wo le to ti foju kokoro daru nitori oju kokoro obirin mi o to lo di yawo keji nle o nle tori oju kokoro ni nigba ti gba ti oloko ti nba oko re se wa la la laaro ojo ti won jo njiya ti won jo njise so wa nibe o wa ri ko be wa dun tan yo wa koja niwaju re firi le kan lo pe ah ah ma eleyi ma ki to ba koja lola o ki lojo keji to koja bayi in lo ran mu si ati gba n lo ti di pe ti jo n jade ti jo n wole lo wa wo pe eleyi ah bi yawo ri oba gba ko mo wole a je pe yawo re inu koto ni ogba leyin o mind ati se keji o o wa ri le oro nitori oju kokoro o wa lo damu yawo to boko jiya jise o wa lo gbale won wa le yawo to boko jisa jise jiya bi nkan lo lo se ni bi wahala kan lo gbe ti ni yawo eyun wa nta iwo wa nu ile o wa n gbadun oko o n gbadun oko inu re n dun loni inu re n dun loni inu re n dun loni ibanu je duro di o tori wi pe iseda omobirin yo olorun oni woran ko mo gbe icha nitori ile to daru tori enikan to lo gun loko lokan to lo fun ni ibanu je ti won na si mo pe tori owo ni o si do me fe yin okunrin na nigba ba di pa baba inawo ye tan nisin ani ah owo lo wa bo na ohun o wa jiya nton won beta ko te lo mu yawo re ti bo jiya o mo ma riru re ri won le yawo danu leyin odun mefa ni nkan ko ba tun ja wa le pada lo nba koko le lase ka ba ko lo ko bosi bosi to ko le nu pe won obi mo fun o ah aye te pe eni obi mo fun o eni obi mo fun la won mo na ba be pe mo mi e mo wo dadi wa bayi eje won ori filagbe waju eje won ori filagbe waju ori nijo gbe yawo nijo gbogbo re na mo ba kunle be ya o sanu awon ni ba toju baba awon awon kuku ti da sanu awon esan pe ara aya obirin nu na mo ba nsunkun bi ya to se pada lojo ko tin lo toju aisan nu nipo obirin loju kokoro to ti ba le je tan o mo yele to ti daru nitori oju kokoro obi mi si na le oko meta merin nitori oju kokoro ani pe bi odun ani alopolo tohun opolo tohun e bo bi ogbe o ibi o ba dun lopolo tohun bo si ibi o ba sinu na ni o si bo si gele loto yo si ni ko pada so di ahoro ko to kuro nbe igbeyin ru obirin be ni ida e lo wo gbeyin oburu be won rare gbeyin aye won ni mi o se pe oro olorun ni nitori wi pe o ni pe temi ni esan emi yo gbesan oju kokoro e je ka ronu laaro yawo omo olorun iwe efeso ori karun se ti ka ese kerin ehn iban se wa ogun aha ati soro were aha tabi sefe aha awon ohun ti ko to aha ṣugbọn e kuku ma dupe aha nitori eyin le yi daju pe ko si pansaga aha tabi alaimi eniyan aha tabi oloju kokoro ko si pansaga tabi alaimi eniyan tabi oloju kokoro ehn ti se oluborisa ti se oluborisa ti yo ni nikan ni ijoba kristi o ni oloju oloju kokoro ko ni nikan ni ijoba olorun oro olorun lo so be abi nkan le kaye ni o ni awon ti nborisa pansaga alagbere ati oloju kokoro biwoli biwona sholaba nba je loju kokoro ni mo se mo pe ma gbadura fun mi bi mo se wa yin ma loju wo loju kokoro oro ti mo so yi adide bi idajo fun mi
ko e boni e ba se ma mi mo fi mo so fa waran si olohun mo ana etin o kule pa waran si olohun ta ta ko ta ko yi ka tori won leko baba loju koro ki won so pa loju koro elomi a ma gbe nkan re kale ti ran se olohun ba toju bo tan mo ana etin sa ah olu emi olohun so pe moto ye ah e gbe sinu ogba olohun ni fi se mo ana etin sa yes sir ah kari oluwa mi o won ra ya gbe kale dadi loluwa fi se ni eri tori pe oluwa wi elomi e fi sere eri Oluwa wi elomi e fi sere. Oro Olorun so wi pe ati oloju kokoro kan ti won o ni ipin ni ijobo Olorun pe kosi. Kosi oloju po loju kokoro tori pe eyin to loju kokoro ye ki se yin re. Oloju kokoro o lo ye yin ole, o lo ye yin pasaga, o lo ye yin agbere, o lo ye yin ro pipa. O gbogbo wa buruku ni be lowo oloju kokoro eyan o. Mi sere o. Oloju kokoro o paro ti. E wa le ti ba so oloju kokoro. Anira mi mu. Anira ko mo ro pe e ti fi le ni. Oloju kokoro ni mo ni mo yo ranje te ba so meke tin yan ranje nu obe lati keke e mo gba leyin owo oloju kokoro oju kokoke na ni ti mo ba yan lo to fi di pe yan lo mo yiwe nbe ba ti lati keke tin ji nkan egbe re wale tin soju kokoro tin mu eri ama mema ma de e ma pete mi ni se mo fi le ola mo ti di gbaduru won next time won e debe mo nko ni kan ko gbodo mo jo mo kekere loju lati kekere kekekekeke lo fi bon kaluku debe so fi di pe won garun wo ni sin yi won ni e ja debe eyan melo loni yi idide to lo sabuja idide to odide to lo si secretariat state to wa idide to odide to je senator to jo honorable gbogbo oyo ti kan fi oje ipo tori ko odimu oga ile ise to oda to je wipe nitori ife ara ilu lo fi da ti ki se tori oju kokoro nkan to fe lo ko je nibe eri oju kokoro nlo momo pa eso fun mi judasi oju kokoro lo pa judas olorun so wipe owo to gba ni po oju kokoro ati aito oju kokoro ogbowo fadaka aye mo ye mi en ti won ti fi lele nitori oju kokoro joba o lo se le fi oge ile wa lowo afa get oge a ma fun eni 10 million emi oga mi se wa le to ba emi oga mi o se 10 million emi oga mi o le to gbogbo 10 million o ti poju gan e ge si 5 million oju kokoro buruku ani e mu yago bayi o si femi oga re le nitori oju kokoro owo to fe ri le kan soso laipe won hono omokunrin kan ni UBA eyin te ba ri ori boya te boya $10,000 elo eh $10,000 omo security ye abi o de ri owo ye he o de da pada fun won ninu fun en to lowo omokunrin ye eni to ba de awon UBA abi se ba UBA na se program ye awon UBA won se program kan ye laipe yi won wa hono omokunrin ye owo to wa da fun gan ni ojo ye is over $50,000 ti won de ti da to lojo na e wo ko lojo ko joko le 10000 tori he nitori oju kokoro kemi o le eyin o le ko na je mo fi ile oje mo fi ile ko lo hoju mo ni ti ayan mo re ba da lojo waju iba ti da eri sugbon tori ko fi 10000 ye le awon yen wa dide e lo click UBA e ma ri video ye nibe awon yen wa dide ninu party ye lojo na eni o kokoko dide o ni ko won ko fun ni $10,000 ye elomi to dide olo to fun $10,000 elomi to dide olo fun $5,000 won pe lowo oni won se gbe boya le boye be mo kuro lori kini ye ni boya won de gbe kuro mi o mo owo to mo kunrin ye gba ko le to si mo leyin igba ye won to wa so wi pe yo kuro ni security boya won ni yo lo school kan ni oyin te ba wo program ye be e ba mi so pe e wo ni UBA security tori 10000 he ti won pada ona re UBA ni eri sugba wo ti e ko firi o ti mu emi oga mi won fun yin ko soro o ti femi oga re le emi ore re oni so ore mi kini e fun mi 2 million ore mi o a jo me mu bi ni o fe de bi ni sin yi owo da o won ko 2 million fun o de fi emi eyan le nitori 2 million o de fi emi eyan le a mo ti ri iyawo to mo femi oko le a mo ti ri oko to mo femi iyawo le nitori owo tori oju kokoro tori oni mo si si oju kokoro re e je ka ronu wa awon omo olorun e ma je ki oju kokoro ko ba ti wa je ara nkan to le mu eyan wo ijoba to le mu eyan lo si orun apadi on ni oju kokoro ara nkan to le mu ki ayan mo ko ma wa si imuse ninu aye eniyan on ni oju kokoro ara nkan to le gi emi eyan kuru on ni oju kokoro ara nkan to le mu ki eyan gbadua ka du o mo dahun on ni oju kokoro ara nkan to le mu ki eyan fi egunle ayeraye di awon omo eyan on ni oju kokoro ara nkan to le mu ki eyan oku lojo kan soso ati awon omo me on ni oju kokoro olorun ko re oju kokoro Olorun ko le roju kokoro. Olorun ko le roju kokoro. Ofe nti o ni eje nti oni kaluku yin ba ni eje ko to yin. Iwon t'Olorun ba se fun won, appreciate Olorun ni die. Eri,
e mo ka yan tun ma so soju kokoro omo ijo be ni njo ba lo program en to ba lero bayi ti en ba pe won ti en ri bayi ojo ye ni won ja saarin ero ye won mo gba number kaakiri ni won mo gba number won ti so fun kan e mo gba number o e mo so pe ba fe ri baba e ba fe ri baba won ti gba number so ba ti gba number won a mo pe gbogbo won won a mo run wa church odo won o n lo yogbo ologba o fi n diti e won ya ti e na gbogbo e da to ba yogbo ologba to fi gbe ti ero olorun ogba ti e na elomi na pada ya elomi na pada ya olorun pe onikaluku bo se wu o pe awon kan o gbe trailer oko le won lowo bo se fi ran ye han mi ni ye o pe awon kan o gbe 911 le won lowo o pe awon kan o gbe car le won lowo gbogbo won driver ni won onikaluku ni o jise en to fun logun en to fun ni mewa en to fun marun ki lo fe kun tori po oro mo ajo si oju kokoro pe daddy ta jo jade daddy mi kan ngba mo lo program won ah ero da gan o tori be se bi tori e lo fi lo ri yan bole lo fi lo payan lo wa so wi pe oluwa ni sise lojo idajo gongo aso aoka uspa aoka irawo a o fi imole bora bi aso ti ba jalu se ranse awon baba momo t'olorun lowo inu mi ododo mo sise ranse nbe to trailer lo lo gbe ni lo to ba je pe ka to gbele lo ni na ni won rara mo wa ko si nkan eyin o so pe nge se ya adua bo de so si mi eru opo be ni be se ri bo lo se fun mi lebo oro to yi won o si tori e ki ni ko se nkan bayi fun mi ko ma se fun mi won soju kokoro omo ijo lo olomo ijo kakiri bi e pe o si program gbogbo won leyin cancel mi to ba se nsosi re bayi ilaje awon to ibi to ti lo sise ranse ye ilaje awon ero be oni won a se cancel ni odo re ofo gbo ologba ngba to ko wogun ti e be lo nkan ologba gbogbo eda to wa be lo nkan ologba ko ni ya ogbo ologba o ni lo sinu ise ranse ise ranse oni ise ranse ko lo mo ku ko lo soju kokoro omo ijo awon to jan ti ranse ranse je lowo ko so ku ori ran si won ki won wa ri oni church ki won wa ri oni le re ki won pade re lori oke o fe se cancel fun o ti yo ogbo ologba ni poju kokoro ibinu olorun be lori iru eyan be olorun o ti bolorun ba gbogba le olowo yo ya olorun o si gbe le olowo oji ya re ki en to olorun ba fun o je ko tu o olorun le fun o lebun lo kaakiri ke wa se pe ko lo fi yo ogbo ologba en we re eni wo ku ni mo eni wo ku ni mo awa ko lo sori oke bi mejo mefa o wa ma gbadura fun isoji to iranse olorun to lo se program be ko mo ngbe pe won po nbe olorun lo si gbe trailer leni lowo nto lo ngbe olorun so fun mi ni agbe trailer fun kan pe won mo wa lo driver gbogbo wa njo olorun po we fun mi lai de ma pare a driver so le wa trailer mo fun nu raye mo pe won wa won wa se gba mo de be mo ba te mo ni le wele oni ka ni ologbe se gba ti mo bo bi ka ti mo gbe ese ni lo kan lo fe oni so ti ri oni wonu o de be oni bi trailer lo oni won oni so na ta gbe trailer oni ji won ma gbe lo idi ni e bo lohun ba kero fun mi ko yanu ko yata ke se pe mo daran re ki se pe mo dese ki se wi pe won mo se eyan wa ni pe ki won wa bo bi ti ba lo bi kan pelu ebu ti mo ni ko wa mo so pe egba number ki so ru o to bere elomi yo ti kan voice meji to ko leyin yo ti ni won lo sise ye ani oya e wa rin won lo e lo ma so fun pe ma baba to ba se program lana awon na won to wa loni se ti e ba fe ri won nkan mo nkan eyin te ni jo lala loruko jesu eyin to lo n gbe ogba lala le wa ko ni ya awon to lo n gbe kekere lana olorun tun ma ba wa bomirin supa ki sese e je ka lo gbadua oju kokoro nibo ni oboda majo kokoro obaye re dabi ti oda o mo ti so bi oju kokoro ti ma ti eniyan de ibi ti ma ti eniyan wo oju kokoro beyan ba wo sogo oju kokoro yo de bo lare yin oju kokoro ade bo asogo eri e won okunrin ti mo so ye ori ade oluwa lo ba ni lola oju kokoro o de ti de bi ko lo jale mo de wa dana sun nitori oju kokoro oba lola eri oju kokoro lo mu obin mi ni si to fi rin ya kaakiri eri yo fi lo lo na ni fi won useless re kaaki tori oju kokoro o fe rele awa a lo ma teyin le fun oh my god oju kokoro kila n gbe e je ka ronu wa wo mo olorun emi ti mo soro na e fadu aran mi lowo ko ma je taku to ma mu emi na tori apostle paul wi pe emi n waasu e gbadura fun mi kemi na mo de ni tanu oro ti mo n so mo ma n pada tun gbo oluwa oro e ma n jade lenu mi mo ma je n de ni atanu mo ma je o ba temi je mo je subu ke se alagbere nikan awon ese kokan be to le de agbere nikan ko ni mo de na adua pasaga kini n bi pasaga gan kini bi agbere gan kini bi ole gan kini bi jibiti kini bi keyan lo yiwe teyan fi wa de ni wipe opolopo wa lo kadara atayamo logbe won oju kokoro ni eri en tin lo fo omo egbe omo re tin lo fa loyan tin lo tin lo topa abo ndi oju ko ogun oju kokoro ni awa ti gbo
ko lo repu e ja lo gbadura e ja so fo lohun odu kokoro oba temi je gbogbo le se to ba wa ki e sara soju kokoro ti fe ba ti eje in to nje oro lo so pe ke ikun je kinikan in ready fin in ready fin mo ki baba wa fe mi father ero baba si esi go sin land mo kin kabo olo oni kun je kinikan ready fin in ready fin in ready ikun mo pe tin dun a mo pa yan ko odu kokoro a mo dun in mo tanyan die die ni ani to lo mu to lo se to lo gbe eri eni me ba ti robi olobi legbe titi are you going come now je se tell me o fi gboku talk with me fi gboku oju kokoro omo omo oju re mo se bayi ni bi na bi gba na moto kini ma gboko re big grebe big daddy ti ba mbuna bayi loju re mo se bayi so bi olobi yo mo se omo ile yo si park are you going aba gbe inu oko o ti gboran fafo o ti gbe hotel ani eleyi asare je ni ko to dele oju kokoro ngbo nipo ni gbo oje tan ko le so fun yawo ninu run he ko le bere ninu run ko le bere eyin mo en wa ngbe o ru o ngbe o ru won ko ah won se ni an kan ni anjo lenu ko je won to nti fo fara ko ja pin wa sa ti ri afi to ba sa to lo gbogbo omo gbogbo wo gbo wo lecturer afi gbo to ba to gbogbo omo kekeke nwo in lo to fun mark oju kokoro bu ko si ni yawo re nle afi gba to ba to eri wa mo lecturer wa mo fiances lori facebook oho won wa mo gbe sori facebook bai odidi lecturer nitori oju kokoro eri an mo ya ri ko die kilo je pe to ba ti jeran sokun si laran lara won student o le da fun o le fun ani en ti an gba to ba ti wa gba fun o so pe o fail won o memory na ani pe yin na baba e fe je kini yen wa je sugbon e mo fail ogo yin ni lai lai eri lecturer mi yo wa se yo agbo bi le galili ogba anu suku ni omo gbe ko ni dan kankan se nitori wi pe omo to fe fail teyun na parado teyin fun oni ko go ti e na mo fail titi aye ni eri oju kokoro lo topolopo de be ko won le e ba tin lo oju kokoro ko le rogolo loruko jesu emi oju kokoro ninu eyin ati waju wa emi oju kokoro ninu aye awa ranse olorun emi oju kokoro ninu gbogbo aye omo ijo emi oju kokoro ni gbogbo bi to ti sise ta fi gbadun olorun olorun yo ti jade yo wonu eyin asiwaju eyin olori wa e le mo wi pe nkan kan mo duro de yin e mle mo ran ti ojo ku bi pe ojo kan mo le wa teyan mo le sun teyan mo le jimo awa ranse olorun e je ja mo ran ti ojo ta gbe apa yi fe pe elomi ni o gbe ti o bole ojo ti won o mi ore yi fe pe owo ni won fira mo gbe bayi ti won fira mo gbe gegege nu ko si e ja mo ran ti ojo ye e ja lo gbadua ja lo so fun olorun gbogbo emi oju kokoro lo wa le jade nu aye emi le emi oju kokoro jade jesu oluwa wa amen a fe lo gbadua to san igangan eri n ta fe lo fi gbadua re jeriko to wo na wa na fe wo di jeriko aye wa mo fe ko pariwo oruko jesu bayi o ni seju die na loku ta fi gbadua be ni oluwa ni soro oju kokoro ye daada so emi ni mo ran o ni oro olorun ni enu mi o ni ina ni mo ti so olorun ma je mu ipe o de ma ti oro re leyin bẹẹni gbogbo bi to ba bo si ma je ile rere to ba si ni pe tori pe mo soro in kuku daruko eyan ta ba ni won mo le n kaakiri e bi gbo pa mi ko wulo fun o tori ko si nti mo ni ko se n to mo mi so okan waste gbogbo akoko e to kan fi ni bi bo yo mo do wo gan o se ni kan rara fi mi le fun olohun ko gbogbo ko mo yo nda temi le pe le je mo ba ti e lo ko fi mi le mo ba temi lo e je lo gbadu e je lo so fọlọhun pe oluwa gbogbo ogun jeriko to do waju mi ase re lowo odi jeriko e ba si yifanu ye bi ase to lo je ogun jeriko luwo gbogbo ogun jeriko ninu aye mi to duro to ni mi o ni rona lo oluwa so fun mi pe o fe wo di jeriko losan yi e pariwo ati debi adua oluwa wo odi jeriko waju mi ase to fi wo di jeriko je ki jeriko waju mi owo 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 gbogbo to fi re se oni jeriko e me mimo o owo ase ati agbara olodumare o ya ji owo danu oya ji owo danu gbogbogbo odi jeriko loruko jesu e mo pe mi mo ya owo danu gbogbogbo odi jeriko to duro ni waju aye mi ase ati agbara olorun ni osan yi oya ma owo danu orun oya owo danu emi mo ya owo danu oluwo ya owo danu jeriko aye mi to ni onu ni je nkoja
bo ba le wo jeriko omo israeli o ya wo jeriko aye temi na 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 jesu oluwa wa amen atun lo gbadura ni igba keji oluwa bi jeriko aye mi wo ogun jeriko to wa ni waju aye mi oluwa mo sise mo njeje iriri oluwa mo gbiyanju mi o rona lo e pariwo oluwa lo so fun mi oni jeriko ye na ni ko lo egbe si tu fanu yo fe dada gugu e lo sise fanu ye fun mi ogun jeriko waju aye mi oluwa wo tipile ashe ati majemu to fi wo di jeriko je ki o di jeriko aye mi o wo ni osan yo wo olorun o o ya wo di jeriko aye mi o ye gbadua ni oruko jesu emi mi ma o oluwa ni osan yi oluwa jo di jeriko aye mi o wo oluwa jo di jeriko aye mi o wo oluwa jo di jeriko aye mi o wo e pariwo oluwa wo di jeriko aye mi oluwa wo di jeriko aye mi oluwa wo di jeriko aye mi o di jeriko aye mi ko jesu oluwa ni osan yi oluwa biwo emi mo ya biwo orun ya biwo emi mo ya biwo olorun o ya biwo emi mo ya biwo orun o ya biwo emi mo ya biwo o di jeriko to du onwaju mi loruko jesu orun o ya biwo o di jeriko aye mi loruko jesu e ja gbadura yen dada oluwa bi o di jeriko aye mi wo emi mo ya biwo oluwa ya biwo emi mo ya biwo o di jeriko aye mi loruko jesu emi mo ya biwo o di jeriko aye mi loruko jesu orun o ya biwo o di jeriko aye mi emi mi mo ya biwo loruko jesu o di jeriko aye mi o ya ko wo losan yi o di jeriko aye mi o ya wo losan yi o di jeriko aye mi o ya wo losan yi o di jeriko aye mi o ya wo losan yi o di jeriko aye mi o ya wo losan yi o di jeriko aye mi o ya wo losan yi loruko jesu mo pase fun iwo di jeriko to duro ni waju aye mi ni waju ayanmo mi o ya wo ni osan yi loruko jesu o ya wo ni osan yi loruko jesu o ya wo ni osan yi loruko jesu o ya wo ni osan yi o di jeriko aye mi loruko jesu ase majemu ipe o ya wo losan yi loruko jesu o ya wo losan yi emi mi mo jesu oluwa wa amen e ma gbagbe lati like page wa ti a pe ni Possibility Chapel International mo so fun gbogbo wa so to kokole gbe sinu ise iranse ire like page wa o ti disturb me like page wa ta pe ni Possibility Chapel International ejo eri pe like page e program kan bo ojo meta la fi ma se ori page e la de ma lo e pariwo oruko Jesu to me mema o ani kino fi re se odi Jericho owo Olorun wo odi Jericho danu odi Jericho to ni mi oni jeyan laye odi Jericho to ni mi oni dele Kenani aye mi odi Jericho to ni mi oni koja e pariwo oruko Jesu orun o ya wo danu emi mo ya wo danu e ba ni invite awon eyan oluwo ya wo danu e share program yi ki won mo ti won pe ni iyori si emi emi oju kokoro loruko Jesu o ya ko wo danu iwo di Jericho loruko Jesu orun o ya wo danu Jesu oluwa wa amen opolopo eyan lesson ni friend request si mi ore mi ti pe lori wo mi ai lori odo mi lori provide mi sugbon ejo e like page wa ta pe ni Possibility Chapel International ori page e lati October on lati ma se program yi ti a ba ti pari program ojo meta ye ibe la ma lo e lo like page ye ibe le si ma ba mi pade e pari wo oruko Jesu le kan soso si e kede emi mi mo tele alagbara okukun wo lopere Jericho waju mi to du to ni mi ne koja bi mo se n gbadura lori program yi mo ri awon agba meta kan won de fowo so wopo mo ni oluwa kini tun eleyi ki to la sori program oluwa ni pe ki se wo oluwa ni enikan be ti awon meta be ti won duro won mo mo lo be dudu funfun won be won mo mo lo be dudu ati pupa lowe si ni wi pe ki won o duro loju ona aye re oluwa ni ka gbadua awon agba meta ti won lo be lowe
leri oro aye mi pe ki won o duro loju ona aye mi pe mi gboro lo olorun mo so won di jericho oye ewo ni waju mi oye ewo ni waju mi oye ewo ni waju awon omo mi oye ewo ni waju oko mi gbogbo eyin te so ayin di ori jericho eyin alagbara okunkun eyin alagbara aye oya ke ma wo danu loruko jesu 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 oya ke ma wo danu jesu oluwa wa amen. Eni kan send the message kan si mi lori messenger oni wi pe mama possibility iwasu yin yo de be o wi pe o le wi pe e sora ah kan ma lo ba provide yin je ko ma di nkan ti won o lo block tabi ki won o lo se nkan kan mo ni mo dupe lowo eni ye mo appreciate eni ye bo mo wa fe dan bai ah lo so olodun lo gbori o lo gbe facebook kale sugbon ti abako ti e yoba so toro olorun ti emi olodun de so wi pe nti ko so lele o kusan ti un ki won block mi tabi ki won ba provide yori facebook je sanju ki won block mi lorun lo ti emi lo ba ni pe nkan ti ka ware oluwa so wi pe ati du lori oro ogun lasan a o wasu ti tomo mi o ni ori ofe lati sanwo ori radio ri ki wasu mi o ni ori ofe lati sanwo ori television ri laye ki wasu sugbon nigbati eleyi de oluwa ni pe laide ori ofe re lo lo dada lati fi le wasu oro emi oluwa jade fun awon eniyan so idire mi o mo bi mo se fe se lati pe ki ma dogbon si pe ki ma so wi pe iyanu ni iyanu iyanu iya ki ma wa iyanu nbe otito to wa no bibeli oro bibeli oni mo nso so bi ba block ta ba se anything sori provide yi olorun lo fe be so mo mo pe mo ti download dada ti mo se ma nda ibere awon eyan ta ba inbox mi ni wipe a le ri eni to fe to tunu ru bere ye lokan wipe a omo bere yi a de ri pa ba provide ye je a ri pa ba page eje mi won ni omo na mo block won ni omo lo so fun awon ton ile se facebook njo e ba ti le so fun won be mi ma orun temi o ti mo to ya iwon ori be wo mo ni o insira joko mi jeje sugbon lati pe ki wa ma so wi pe ka le ma so o to wa nu bibeli emi o mo gbon da si ni o ejo tori ti olorun eyin ti mo ba fi oro olorun mi o idire mi o daruko eyan mi daruko ranse olorun kankan mi o daruko woli kankan mi o daruko oloselu kankan sugbon bi awon kan na ti se di ipo agbara mu nu bibeli lawon kan na di mu nisin idire ti mo fi nso so mo fe down ibere ye kin kuro nibe eje ka lo gbadua je ka so fun olorun won ni won block be ni message ti mo gba ni ye won ni to won ni won ni pe ti mo to mo wa sare ri pe won block wi pe oro ye ti leju ki ma ro boya mi nkan mo mo ro so mo le mi nkan ko mo ro mo ro so but mi ro pe mo buyan ri lori page yi bi won ba de block ish ko ju ko owo temi re o mo ti ra ka oke fo ba won ba olorun na o ti ri wi pe won block ni sugbon so fun mi pe o mi wa sori radio ri mi wa sori television ri o ri ofe ti mo fun o yi lo wa su oro mi fun awon ede e pariwo oruko jesu to oluwa gbogbo agbara wo lo duo loju ona ati wa nu adua to so wi pe owo du obi odi jericho ni waju mi e so fun olorun emi mimo oluwa ya wo won danu emi mimo ya wo won danu oluwa wo won danu tipile tipile ase ati majemu to wo di jericho ti o fi ni pile mo loruko jesu o ya wo ogun aye mi o ya wo ogun aye mi danu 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 ogun to duo waju mi loruko jesu orun o ya wo danu emi mi mo ya wo danu orun o ya wo danu emi mi mo ya wo danu orun o ya wo danu agbara won lo duo loju ona mi to ni mi o ni se rere agbara won lo duo loju ona mi to ni mi o ni ri bi lo agbara won nigbati o di jericho awon ara jericho won o ni odi tele tori awon mo israeli olorun so pe won lo modi o wa ga kama baraye de kenani agbara won lo duo loju ona temi na oluwa ya wo danu oluwa ya wo danu olorun o ya wo danu emi mi mo ya wo danu olorun o ya wo danu emi mi mo ya wo danu olorun o ya wo danu emi mi mo ya wo danu olorun o ya wo danu emi mi mo ya wo danu loruko jesu olorun o ya wo danu agbara wo lo duo loju ona mi emi mi mo ya wo tipile tipile agbara wo lo duo loju ona awon omo mi agbara wo lo duo loju ona oko mi agbara wo lo duo ona loju loju ona sere mi olorun o ya wo danu emi mi mo ya wo danu olorun o ya wo danu iru agbara be tinatinu oluwa wo danu ta
tarata oluwa wo danu awon ya wo danu agbara wo loni mi o ni lo loruko jesu ase ma jemu ati pe o ya kolu agbara ye losan yi orun o ya kolu agbara ye losan yi emi mo ya kolu agbara ye losan yi loruko jesu awo olorun o ya kolu losan yi loruko jesu ase ati agbara ma jemu pe o ya lolu agbara ye tipile tipile loruko jesu orun o ya kolu agbara ye ni osan yi agbara to ni mi o ni lo agbara to ni awon mo mi o ni lo orun o ya kolu losan yi jesu oluwa wa amen mo ki mama wa bi si alawi ya luko mo ki won kaabo si ori gbogan yi e le ma pade mama lori eto fc bar ni mama ti ma se program ni ale mama mi ranti boya ojojojumo tabo ni ojo e ba mi type e sita ki awon eyan ki won ori mama wa bi si alawi ya luko awon ni mo ma lo cassette won daada inu mama ni gbedu iyeye ngbe ti a ma nlo won ti wa ni gbogan pelu wa e ba mi bu ola fun mama bisi alawi ya luko bi pe won kaabo sori platform yi e ba mi gbadua e pariwo oruko jesu e pe emi mi mo tele owo wo lo mu mi toni mi oni lo se toni mi oni ku oloju kan na agboro ku oloju kan na ni o so fun olorun bi pe mo gboro ku oloju kan na gbogbo agbara to mu awon omo mi mole agbara to mu oko mi mole agbara to mu aya mi mole agbara to mu isere mi mole oluwa fi ina ja agbara ye dan ina ni olo mo sa fun yo ede ina ni won gbo ina ni ko fi ja won dan oluwa fi ina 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 ja won dan gbogbo agbara to sogo awon mi mole agbara to sogo oko mole agbara to so isere mole loruko jesu oluwa ya fi ina ja won dan oluwa ina ni ko fi ja won dan oluwa ina ni ko fi ja won dan loruko jesu orun oluwa fi ina ja won dan emi mo ya fi ina ja won dan oluwa ya fi ina ja won dan oluwa fi ina run won dan loruko jesu oluwa fi ina run won dan emi mi mo fi ina run won dan gbogbo agbara to so isere awon omo mi mole agbara to so ogo awon omo mi mole agbara to so ogo oko mi mole ina ni ko fi run won dan oluwa fi ina run won dan emi mi mo fi ina run won dan oluwa fi ina run won dan emi mo ya fi ina run won dan agbara wo lo so ogo awon omo mi mole ni osan yi ni mo gbadua gbogbo akan to wa pelu mi ni osan yi agbara wo lo so ogo aye yin mole o ya ki ina ko run won dan tori pe akope oro oluwa ni enu mi ina ni oluwa fi ina run won dan ina ni ko fi run won dan jesu oluwa wa amen baba wa samo ki won to ti wa pelu wa ese baba loruko jesu e ma pe fun mi mo ti so loruko jesu e ma di ojo ogbo en ba won fi ogo ipepitan laye be ni to ba ti je wi pe abi amo ni wa ti a wa ni ori ofe to mo jade lara wa baba gbogbo bi te ba ndoju ko lati koja laye ona ni o mo je fun yin loruko jesu e ba mi tun bu ola pada fun baba wa samo ojo omo loju jesu won to ti do won duro ti mi ti mo se pari ni ati baba Femi father iro e pari wo oruko jesu to baba alabi amo mo se alabi amo lowo lowo bayi ti e ba tin ko lori bi e pa ejo baba alabi amo life ni won gbe baba alabi amo mo se program ye lowo lowo e pariwo oruko jesu to oluwa ani agbara wo lo duro loju ona mi mo fe ki gbogbo eyin eyan te ti kankan to je wi pe e wo pe ki to lona abayo ni osan yi oluwa ni laide ifami ororo yan ye ni mo dale olori ni osan yi lo so fun awon eniyan ki won gbadua ibo tule ki agbara to duro loju ona ye won ko lagbara to ko to temi arugo ojo ko to ti agba alagba o ni ohun ma yi agbara ye kuro agbara wo lo duro loju ona yin to ni wi pe eni laluyo laye ni osan yi e ma pe oluwa je ki agbara yo sofo dan fi ina ji o so ina ni ko fi run agbara ye dan oluwa fi ina run dan oluwa fi ina run dan oluwa fi ina run dan agbara to duro loju ona mi agbara to duro loju ona awon omo mi ina ni ko fi run dan oluwa fi ina run dan agbara to duro loju ona iserere mi agbara to duro loju ona ikawe awon omo mi oluwa so fun mi wi pe ji aisan tolika yibile ha oluwa ni mama kan be ninu ori online pelu mi oluwa ni the final year ni omo re ye wa o read the law oluwa ni law ni omo kunrin ye lo read pe final year lo wa oluwa ni mama e gbadu ojo meta ototo gbogbo en to ni wi pe ki n sise asedanu oluwa ni mo ye ti wa ni final year oluwa so fun mi pe nigba to ba pe odun kan to mo ye ba bere se won fe fi omo ye pa yin lekun ṣùgbọ́n ẹni tó ràn mí wá sí gbọ̀ngàn gbogbo ayé ní ọ̀sán ni kí n sọ fún wípé òun ọlọ́run bá má jẹ̀mú yẹn jẹ́ ṣùgbọ́n ẹ gbàwí ọjọ́ mẹ́ta
eh le get me te ba npe mi direct to ba e ba fe get me ori WhatsApp mi ni ke lo hard e wa so fun mi pe message ba eyin le so mo ma oro ma rorun fun mi lati ka message but call ko ki rorun fun mi lati gbe tori ko ti fe avert mi so awon oko mi awon omo mi doctor mi won ni ki nsin mi nipa ki ma gbe direct call so lori WhatsApp e le te get me tori ti ba ti ka message mo ma pe pada mo ma gba we ojo meta oluwa wi fun mi wi pe ohun o je ki omo ye ko ba ndi ojo ogbo e de ma jere e oluwa ni to mo ye ba pe odun kan ni won fe fi layin loju oluwa ni pe sugbon nitori pe darapo loni ohun tu asiri ye ogun ye de se e pari wo ruko Jesu oluwa agbara wo lo duwo loju ona de mi to lo fe pa mi lekun lojo waju e je sare gbadura gbugbo atan be ni gbangan to lo fe gbomi je loju mi lori omo agbara wo ni e ko oluwa iran na ni ko fi run ko ku oluwa ran ina sajo si do awon ta gbogbo abi ame so fun olohun oluwa fi na run agbara be ina ni ko fi run won danu oluwa fi na run won danu emi mo ya fi na run won danu ina ni ko fi run won danu ina ni ko fi run won danu ina ni ko fi run won danu loruko jesu oluwa fi na run won danu loruko jesu oluwa fi na run won danu loruko jesu oluwa fi na run won danu agbara won lo duwo loju ona sere awon omo mi agbara won lo duwo loju ona sere awon omo mi agbara won lo duwo loju ona sere yi kokan te nbe lori platform yi mo da ipe papo mo ti awon ipe lokunrin ati lobirin iru agbara be o ya ko mo sofo danu nitori pe akoko oluwa ran ina saju oju awon tarun iru agbara be ni osan yi o ya ko sofo danu loruko jesu o ya ko sofo danu iru agbara be losan yi orun o ya ko ji o sofo danu loruko jesu oluwa fi sofo danu loruko jesu emi mo ya fi sofo danu emi mo fi sofo danu loruko jesu oluwa fi sofo danu o jesu oluwa wa mo gbo won oluwa pe gbogbo eyan gbadura yi oluwa fi ota ti le mi sesin ota ti le mi ti won mo oluwa ji o sesin ota ti le awon omo mi oluwa fi sesin ota ti da mu oko mi oluwa fi sesin ota wo ni le mi nitori ogo oluwa ji o sesin oluwa fi sesin lo sey oluwa fi sesin lo su oye gbadura ni oruko jesu eme mimo o gbogbo ota ti nbe ndi oro aye yin gbogbo ota ti nbe ndi oro aye mi oluwa ya fi sesin oluwa ya fi sesin oluwa ya fi sesin mo ki my wonderful daughter olayemi ajayi ho awon omo yawo li niyan oluwa ya fi sesin loruko jesu orun o ya fi sesin loruko jesu emi mo ya fi sesin ota ti le mi ti lawon omo mi oluwa fi sesin se network wa nbe yada sha oluwa fi sesin loruko jesu orun o ya fi sesin ota ti le mi ti lawon omo mi e mo ko oluwa jesu sesin oluwa ji o sesin oluwa ji o sesin oluwa ji o sesin o jesu oluwa wa amen e gbadu e so fun olorun gbogbo eni tin pawo da wa ba loju orun gbogbo eni tin pawo da wa ba loju ala so oregun tin lo eyan ni benbe yo ba leyan ni benbe di ororo fi nke so ori mo lu ti le oje to ba lo ka iwe psalm 22 o ni oluwa gba mi lowo awon akomolu basani awon akomolu abasani eyan ni jebe molu tori to yewo eyan ni egun eyan ni oro tori eyan ni be ni ayan tori eyan ni eku tori eyan ni ah te balala reku ke yan gbadua ogun ajenurun ni se mo pe gun mo fi suru je aso ni to balala to ba reku nu le tete wonu adua o ogun ajenurun ni o ti mo pe ti aso bi eku ba ti le lu aso kan lojudi o le wo mo oju lenu to ba wa lu bi mefa lojudi nko ogun ti mo run eyan ni ogun eku be se ti bo se kere mo be yan ba lalari ogun arun ogun erun ni I mo run yan ni e gbadu e so fun olorun oluwa gba ta le ta ni parada si mi loju ala olorun tu asiri e ma ja ya re o ja baba ri ya re o be se won trust eyan kan ni o le toju ya re to ba ni ya laye to ba jaje to ba toju ri odaran be ni je ki so fun o to ba ni baba laye to ba joso to ba toju ri odaran o to odaran olorun o gboro toju ya re o gboro se ranje re aso re ogun re o gboro mara sugbon ninu adua o wa mo ko ina mo won wa ba ti won to ba ti ko na mo olorun mo je ti bo pale re mo e so fun olorun dini ye o gboro bu iya re o gboro bu baba re laye ewo ni lati pe bi gbogbo aye ba npe ya re laje iwo omo ya je o gboro pe ya re laje o ko gbenu re ko mo ya je o pe ye ko pe ye laje o mo so wipe ah iya re lemi ni emi ni emi ni mama nene e pari wo oruko jesu e kede emi mi mo tele sugbon o le fadua fire anything any anything did akuda wa bo dini ye oluwa
tu la shuri gbogbo eyan bi eyan ka gbogbo eyan bi eyan ka tin parada tin didakuda ngbe eyan ba tun woko ofurufu ti tun wa nri o ni to wa America to wa ni UK to wa ni Dublin to wa ni Australia ti ele tun gun ani so pe ewe enikan lo ngba tin ka oni ewe la won lo mo gun ba yan la America oni ta ba ti ja ewe bayi oni oni ti ji ba ti fe bayi ba ti fe bayi o to ba ti gbe awon bi gba ti aeroplane gbe awon jome fo le jome le fi da America jome fa la won won ni play mo la jome ta won ni play mo lo ni kini iseju kan la won lo nta won iseju kan fo ewe ti gba won de be so pe oluwa tu la shuri oluwa fi na ja gbogbo en ti mo gun ewe wa ba mi play na mo gun wa America gbogbo en te mo gun ewe wa oluwa fi na ja won bo oluwa iru iru keni tin fe ni sin iji burukun oluko ki orun obo yi mo ji ko yi mo ji ko yi mo ji ko yi mo mi o mi te Texas tabi ti Cuba oluwa bi na lo lo bi ji ni gbogbo en ti wa ngo tin gbewe wa ba mi to ba se tin gbewe eyan ke eyan nu wa sa America oluwa bi na ni bi ji ni bi iruke lo fi gbe abi ki le pe oluwa gbe iruke o je oluwa gbe oluwa ya pale re ma oluwa pale re ma oluwa tu la shuri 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 olu eh oluwa tu la shuri jesu oluwa wa amen so ona ti enikan ti mo so fun ari awon ayan meta ti en lo kiyan la America o si gbo ri ah o ye ko ti gbo won ti fi se won ti fi soro dada won si to le ri ara awon ayan meta mi we oluwa ti so o ti so fun ranse ye wipe awon alejo abami kan bo wa ki o awon alejo abami kan bo o mi se ko ti wa bata le o ah oni alejo te ni wa mi bo bata ma fi sala alejo ah bata ni ah bata konga toda ni ko ora te ba ti de bayi mo sanu kini mo sanu keji mo sanu keta ko lu won pen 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 ah o ba si gbo ni ko si akoko le to laye ba fo bi ri bi lori bed re la America la to se Nigeria agba awa to ye wipe ta ba ra yan ati gbagbo ati gbagbo wipe ati awa ti mo pe toilet ti a lo fe wole ba wa se ngbe ti an binu sugbon te ya America to ti je ta be ya da UK laye ba se fi mo odoru ah o nosu la won na lejo ti an wide ni ba bole ni ba ntele ra won e mo be ayan na to se mo rin Neba ona ya mo bata akoko pa kini ku an meji to ku no tun fo bu oya ti lekun o ti gbogbo le won to fo rai oni seyin won pa meteta ni na ba to pa keji ku iketa kori pa eyun ora nigba le omo ni ba pe won na so pe ya re ku oni ya bi ya re se ku ore ya re kan ba na tan jo mata ja loja an na ku o koda iya kan na ba to ku pelu won iye eyan ara ti won ya ni se ni sun ni an bi o won ti gbe lo so hospital o ah o wa ye pe awon alejo meta ti en wa ba n wa ndo pe wo olohun ah ohun o si ari keta pa ori ya awon gangan pa ori ore ya awon pa iketa lo won wa ri pa tan le sun bi be lo hospital e ja so fun olohun alejo oranwo tani didakuda ti wa ti lo ba awon omo mi tani didakuda ti wa ba mi so pe oluwa ina ni o fi pade e oluwa fi na tu lasiri oluwa fi jigbe nle gbogbo en tin kukukuku ti wa nba mi loju orun ti wa nba mi loju ala mi oluwa iji ni o fi pale mo ya sodadua ni oruko jesu oluwa o gbogbo en to didakuda loruko jesu to wa nba mi loju orun loju ala oluwa ya pale re ma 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 ina ni o fi gbe ma pe to ba dayan oluwa fi na gbe to ba de ku oluwa fi na jo to ba di mo oluwa ko ba sa ni ina ni o fi run danu to ba de jo oluwa ina ni gbogbo to ri oda ina ni o fi run ah eyanu ni ina ni ina ina baba finaro baba finaro baba finaro baba finaro baba finaro baba finaro baba ina ina baba oya rodanu baba rodanu baba oya rodanu ememo rodanu oluwa rodanu baba rodanu oluwa rodanu oya rodanu ememo rodanu oluwa rodanu oluwa rodanu oya gbogbo awon to didakuda tan lo ba gbogbo eyin te wa ni online pelu mi lowo lowo ta jo ngbadua ilu to ori ko wa ni gbogbo agbaye ifami royin ori mi ati ti awon woli baba mama ti won duo ti mi lori platform yi o ya ko run won dana loruko jesu mo ni ko run won dana loruko jesu mo ni ko run won dana loruko jesu mo ni ko run won dana
loruko Jesu mo ni korun won danu loruko Jesu mo ni korun won danu loruko Jesu mo ni korun won danu o ya ki awon ta ri orun danu loruko Jesu ya ki won orun danu o ya ki awon ta re run danu tori gbe ko wi pe bi ota re ba po bi kikun mi akope mi oluwa yo run won danu akọ wi pe alaafia ko si fun eniyan buburu ni oluwa wi gbogbo e ba ti je eyan buburu alaafia okan ko si gbogbo ata tin yo lenu ko si alaafia fun won o ya ki won orun danu ni loruko Jesu ota re ko run danu ota ton didi ogun si o tin pawo da tin dida kuda tin yo lenu osasasasa o tun sale oke okun osasasa o tun sale abuja osasasa o tun sale eko osasasa o tun sale uk osasasa o tun sale australia osasasa o sale qatar osasasa o sale kube ni bolo osade nitori ota sibe won tun ri o o ya ki won o sofo danu loruko Jesu mo ni ki won o sofo danu o ya ki na ro o ya ko je won o sofo danu ile mi ma ko je ki won o sofo danu ma je mu ipe awon woli ko je ki won o sofo danu loruko Jesu mo ni ki won o sofo danu loruko Jesu mo ni ki won o sofo danu loruko Jesu mo ni ki won o sofo danu awon ata ti won yu aye re lenu awon ata ti won yo ipin e lenu awon ti won di idakuda awon ti won di idakuda o ya ki won fori gbo ta olodumare loruko Jesu o ya ki won fori gba ota olodumare loruko Jesu mo ni ki won fori gba ota olodumare loruko Jesu mo ni ki won fori gba ota olodumare tori pe akope lati seseye lo ki enikeni mo se yo lenu mo nitori pe iwo ru apa Kristi kiri ni ara re gbogbo awon emi ayo ni lenu o ya ki won fori gba ota olodumare gbogbo awon ti won yo mo re lenu awon ti won yo ise re lenu awon ti won yo idawole re lenu awon ti won yo certificate re lenu awon ti won yo lenu loju loju ala o ya ki won fori gba ota olodumare loruko Jesu ya ki won fori gba ota olodumare loruko Jesu ya ki won fori gba ota olodumare loruko Jesu ya ki won fori gba ota olodumare ko dara fun o Jesu oluwa wa amen amen o wa ku adura to fe gba be oluwa gbogbo ogo mi ti awon agbara okunkun ti ko lo tabi ogo mi ti won ti deri ninu agbara mu owo olorun ni osan yi o ye da ogo mi pada oluwa loju ala e da certificate mi pada oluwa so fun mi pe keyin ko gbadua e ti graduate lati bi odun mejo soke oluwa ni sugbon e o fi certificate e fi certificate yesi si osu kan ri gbogbo se te nse ise ise ijiya ni certificate gangan e fi sise ke fi gba owo ru e so fun eni to ni orun ati aye ni certificate yi ko le gbe lowo ko oluwa ko da ti yin pada fun yin kemi mo ko da pada losan yi bi arakunrin kan bo se ni eri nigbati a se program pe ki awon ko gba we brother yede pe mi pelu ori ofe ati anu olorun orun de ti wa ise le lowo o de ti ba mi wa ise gidi fun sorry ise gidi lorun wa fun osu ose akoko ti ose po sose ni e ma sanwo bi te wa emi lo send di da mewa si mama o ti so wi po ma o mo ki baba wa prophet dami paul won na wa pelu mi ni osan yi mo anointing sir awon oga ya possibility ni ye eri lowo owo ose akoko ni mama leyin lo won fun ta lo so fun pe ko si wo ni lori platform ta lo so fun pe ko si wo ni lori facebook so fe ni be pe mama possibility wi pe iru eyan be ko gbenu so awon woli olorun be eri awon woli olorun be ni online dada to je wi pe a mama ran won ni so ori to lo ba ti le gbe to kankan kale to ba yan pade nibe ti ma pe olorun fi eto kan gbe kale ni olorun ba le ran iwo si awa woli to ti n bomi lowo to ti so pe mama woli e gba owo yi e fi ra miliki a je po ora awa na si obi woli aye e gbodo nitumo a woli nbe e so fun olorun wi pe oluwa ni osan yi ibi kibi ta gbe ogo isere mi pamọ si owo olodumare o ya wa jade owo olorun o ya wa jade owo ti o se tako owo to je pe to ba jade wo be lo en ba lo won tako yo fe mi esofo danu be ni awon kan be won fe mi won sofo danu nitori ogo aye e be ni nitori wi pe owo ti won e da duro lo fe sise bọlọn ba fe sise ta lo ma da duro na ta le ni na ko si ru eyan be tala lagbara na to lo njoko logo lagbo le yin o setanu yo ra bo nu ko to ani ya kan ku laba wa ma so fun yan o ya ye ngo oku ko mo lese awon ti an sin gba wa so fun mi mo ni bo lese re lo won ni ese ya ti ra tan iya atese kan ni an sin yo la accident o ora de bi ese ko lohun to ji oku ni ngba bro mi nu awon ti wa sin wa mo ni iya ki lo sese won ola ola won ori ese ya kan sin o o ni ese kan la won ri sin mo ni se e yo ese le ye yo ese ye iya le te fe fi dana mo la ni o ni rara o lese ya ti ra ni o ni se lese ya run o lo ti ra de bi tan ta lo so be fun o ah nigba tan mo logun gan ti ya were ni sin
bi asa baba wa da mi Paul wa ne je ja kokota ye yanju eleyi na baba yanju eleyi ta lo mo yanju eto ku lo hun baba yanju taye bo bo lo se lokun ati yanju torun gan so fun olorun oluwa gbogbo ti oba na ogo isere mi ti won ti gba ti pe ti pe owo olorun ti e o le dadu o lo jade lo san yi ni bo le gbe ko si mo ke lana gba mo gbadu ale tikun wa oluwa kini je be ma ba gbe o tikun ko gbe jade wa ni be ni ni oluwa sawari e mo gbe owo olorun soke mo ni gbogbo awon okan ti e du lori platform ti mi ta jo gbadua mo lo lola oluwa iwo lo da okun ki ise eyan nti e ba gbe be to lodi si kadara ati ayan ma awon eyan oluwa wa jade so fun olorun ko oluwa o ya gbe jade nibo la gbogbo aye omo mi pamo so oluwa ni ki ya kan gbadua ni online o bi awon omo sugbon won gbogbo awon omo pamo won gbogbo omo pamo ni ya se nji o oluwa ni ki ayi gbadua ko yesu kun roka yesu kun koro yesu kun pe won se eyan aye o se mi aye tin si o tori o ti gbogbo omo pamo oluwa la ye si o ta ke yoro oluwa ni ya ye ma tewo ni won si se eyan o aye o wa saye wa le mo se mi aye oluwa la ye tin si o lori omo nse ni ko ke gbogbo eyin wole gbogbo omo pamo oluwa ya fi na gbe jade ina ni o fi gogo mi jade gogo en to gbe lowo oluwa to ba lohun odun bi o ti fe gogo oluwa femi e ki oluwa femi e yanju e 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 oluwa en ba ni gogo mi ko o gbe ko ni temi lowo ma ko oluwa femi re yanju e kini orun femi solu atomo meta serubo fun david lojiji kini olodumare oran ni nkankan ojo kan soso gbogbo awon ti se na kerubu ko lo soju ogun emi lasan lo pa 185,000 soldiers oro lo so pe se na kerubu gangan iwaju orise o ni awon ome ni lo gun pa si nitori se nitori ese kaya ta lo so pe olorun etori eyan pa yan o gbadua de be ni oluwa oluwa aye ta wa yi aye te jante aye ta ye janje ja sanra ni bo ba je won je osara ti e bo to ba je won jogo omo ti e sanra ti e bo o ba je ki won jogo re sanra ti e bo laye eleyi mi o ni gba kene ko jogo mi sanra mo si so laye kan ti mo wa yi awon ti mo bi mo o preso do not touch awon omo mi bo ah bo ba touch awon omo mi ma ya were pelu e tani laye kan soso yi ah ma so folo poluwa oluwa oluwa gbogbo bi ogo mi wo oluwa gba oluwa gbogbo omo mi fun me oluwa gbogbo gbogbo mi pada ogo awon omo mi ogo ogo mi eni to duwo loju ona femi erubo e ota to duwo loju ona oluwa femi eserubo oso to duwo loju ona femi eserubo aje to duwo loju ona femi eserubo emere to duwo loju ona oluwa femi eserubo oluwa femi eki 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 oluwa jesu oluwa wa mama kan nitori pe o se mo pe eyan ma ndi agbede meji to wa laarin meji o wa omo ati ya se mo bi pe eyan ma wa ni eji ye bo se ntoju ya lomo toju omo bo se ntoju ya lomo toju omo o ni mama ye wa o wa so fun ye wi pe amo mi o ni rowo send si yin pe mo fe sanwo school omo yin wi pe wo ye de po die but kin to je kokon yanju owo school re tan ti ba se yanju owo school omo yin tan ma waye e ma wore se ma ba manage ti mo send the last kini ye but kekere ina e si ma but owo nte ebere ye owo ti ya ti ebere gan ni nti obirin daran sinu ni ya to bi gangan ba so po gangan wa ni je won omo eri ni ya iya to bi iya aya so omo iya to bi lo ba ni se tori omo to bi nisin lo fi ni toju mu bayi owo to ye ko process ni lo fi ranse se won o si fo mo damu re iya ti bi eyan ti eniyan toju o si fi omo ti eti otojo eyan loju ale o si fi ndamu eyan e dakun to ye ba fadua woru ya ndanu yo iwon fun lowo won ni ama fun lowo ye sugbon fi adua finish ya ye danu re bi pe taluta lo ni mi o ni je won omo iya mi je won omo temi o wa doki won mo je nje omo kolon tete fagbara e padanu ni o le fadua finish e sugbon o ma toju e lo bo owo to bere won fun o gbodo fun o ma fun sugbon o ma gbadua ni to ba ti ri be oluwa gbogbo en to ni wo wa ni dako ya re gbogbo en to ni mi o ni jenje omo gbogbo en to fe fo mo da mo mi so tangeli ba ti gbe kondo lo bayi o ni juwe fangeli ti elu ya npa to nti me to won fadua re lu pa mo ti so fun o mo tori ko n ba yan ja mo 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 laje fi re to ba ko ni ba yo lenu o yin ja wa ki se ta lo fojuri sugbon lagba ninu olorun lati wo ibi gigiga pale so ri boje en ti se ore lo kan yi mo tori e mo rerin si ejo mo rerin ma ladua ni aladua ma rerin ti e ba de yan je ni ma rerin si sugbon ba ti denu adura gbogbo en ti yo mi lenu oluwa yo lenu
angel e yo lenu so nigba ta angel e ba gbe ida bayi to gbe kondo bayi odun eni gbe lo to ro ti mo ko ni yo lenu okan ba rerin ni paladu asimo asimo sugbo ti amo ko ni la ba ni mo ti mo gbayin le nse mi olorun egbija awon eyan ba mo olorun oni egbija awon eyan ba mo eri e so fun olorun ni osan yi oluwa ni osan yi oluwa gba ogo mi gbogbo alagbara to gbe ogo mi mo wa alagbara to gbe ogo awon omo mi mo wa oluwa gbogbo nti oba na wo olorun fun irubo Oluwa ji ona ni osan igba ogo aye awon omo mi ati toko mi o ya gbadura be loruko Jesu Oluwa gbogbo omo mi Oluwa gbogbo seranse mi gbogbo bi to gbo seranse mi ha si Oluwa gba jade Oluwa gba jade ogo awon omo mi Oluwa gba jade loruko Jesu orun o ya gba jade emi mo ya gba jade Oluwa ya gba jade Oluwa ya gbogbo en to di mu to ni tona mo mi rogolo Oluwa femi eserubo Oluwa femi eki Jesu Oluwa wa o ya bere ami wakati anu la wa bayi ni bi temi wa nbi oluwa fanu gba mi laye kan ti mo wa e je ki ri aye lo kan mo mi no to ri lo oluwa ti ba wa ri aye lo tan je ki ri orun desi oluwa je n free anu lo orilede ti mo we oluwa je ra anu ilu igba gbogbo le tori pe ko wi pe ibi ki bi te ba fi ese yin te emi yo gba fun yin lo oluwa wi o ti lohun o gba fun oluwa je ra anu gba oluwa je ki ri anu gba oluwa je ki ri anu gba orilede ti mo wa oluwa fanu be mi wo Oluwa fanu be mi wo Oluwa je ki ri anugba eme mi ma je ki ri anugba Olorun je ki ri anugba aye raye je ki ri anugba ma je mu ipe je ki ri anugba Oluwa je ki ri anugba eme mi ma je ki ri anugba Oluwa je ki ri anugba momo wa bisi alawiyaluko mo fe ke pe mi nisin ma momo wa bisi alawiyaluko mo fe ke pe mi ma Oluwa je ki ri anugba ba wa na ba mo Oluwa je ki ri anugba momo bisi alawiyaluko wa nbe yele ti wa fun mi Oluwa je ki ri anugba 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 loruko Jesu Oluwa gborile to ba wa laye mo ko Oluwa je ki ri anu ilu igba ilu ti daruko ilu ti an pe ilu to waye ma pe America ilu to waye gangan ni ko daruko Oluwa je ki ri anugba loruko Jesu Oluwa je ki ri anugba emi ma je ki ri anugba thank you mama debora Oluwa je ki ri anugba loruko Jesu Oluwa je ki ri anugba emi ma je ki ri anugba ni ilu ti mo wa nilu Ibadan yi je ki anu ilu yo to mi wa loruko Jesu to da ko ilu to wa Oluwa je ri anu re gba bi awon kan na se ri anugba Oluwa je ri anugba bi awon iranse Olorun kan se ri anugba bi orin iranse Olorun kan ni wa gbe mi na ga wa gbe mi na ga wa gbe mi na ga o Olorun awon to ti ga iwo lo gbe samu ojo omo leju Jesu ga wa gbe mi na ga se bi wo lo gbe fe mi father iroga wa gbe mi na ga o Olorun awon to ti ga iwo lo gbe bi si alawiye aluko ga mo ni o wa gbe mi na ga wa gbe mi na ga o Olorun awon to ti ga wa gbe mi na ga emi mi mo o wa gbe mi na ga o wa gbe mi na ga o Olorun awon to ti ga kemi no ba won ma wo ilu America ni rorun kemi na sise Oluwa ki de UK ki de America ki de gbogbo orilede ti awon iko Olorun de ki won pari re si ijoba Olorun wa gbe mi na ga o Olorun awon to ti ga iwo lo gbe omo loju Jesu ga iwo lo gbe father iroga wa gbe mi na ga o Olorun awon to ti ga iwo lo gbe bi si aya aluko ga o yanda mo ni o wa gbe mi na ga o nda se de ba mi wona ba mo ni wa gbe mi na ga o nda Olorun awon to ti ga Oluwa gbe mi ga Oluwa gbe mi na soke owo Olorun ti enikeni ole tenikeni ole da duro o le o fi gbe awon eniyan yi ga bi Olorun ba ti gbe oga ko ja yi omo boje mo le ba mi je fun o Olorun ba ti gbe mi ga Olorun gbe mi ga loruko Jesu mi o gbodo ja wale owo Olorun ya ma gbe mi soke owo Olorun o ya gbe mi na ga nu se ranse gbogbo okan to nbe ni platform yi pelu mi owo Olorun ti gbe eniyan ga ko gbe yi soke owo Olorun to gbe baba kan di edega jo gbe mi na ga owo Olorun to gbe fun su akande baba baba wa lori oke edega o ya ko gbe mi na ga owo Olorun gbe mi na ga loruko Jesu owo Olorun gbe mi ga
loruko moniko pe loruko jesu owo olorun o ya gbe mi ga owo olorun o ya ma bere owo igbega loku owo ti gbe ni ga lai ni igbimo owo ti gbe ni ga lai latako loruko jesu o ya gbe mi ga owo olo mama o ya oro ase lati enu yin mo fe ke ba mi so si aye awon eniyan mo ti so pe olorun to gbe yin ga o ya oro ase mama gege bi abiamo o ya ma eyin eniyan o ye ma si ami mama woli olorun bi si alawi ya luko ni won soro ase ye o ya mama ame jesu ame jesu alagba alaye ati lorun kabiyesi alagbara lorun ati nare arugbo ojo opo kan soso to gbe le aye ro life mi na iwo ni o ina nu apata ti o se pa ojo to pa laboyun ti o po mo nu e kabiyesi baba ra ji ti meri olaide nwari kabiyesi arugbo ojo iwo ni o ta le mi Olorun emi mimo agbe yin ga lopolopo fun te se lori platform o ye ta ope ah me jesu christ ayin logo fun te se ninu gbogbo awa eniyan ti a wo ayi raye ta ope ah me jesu christ oro ase akoko ri ma ikaya basu awon eniyan to wa lori platform yen Yes. Gbogbo eyin eyan woni e gbo lati oni lo. Aje, aje ogo ti ogo seri ba fun ko wonu aye oni lo. Ah, ni Jesu e mo sami. Oro ase ketori. Bi Oluwa ti be ti emi e wa. O mi ogun ki rawun iyo. Ben. Eyin eyan woni iserere laye ko ni won. Ah, me Jesu Christ. Ọrọ̀ aṣẹ́ kẹrin rí gbogbo bí tí mo dé mi ò rí ìbẹ̀rẹ̀ òkú mi ò dẹ̀ mọ bí tó parí sí àṣírí ògo gbogbo yín láyé ayé òní rí kiri ọmọ jésù kristi aṣẹ ọrọ ìkárùn rí ẹgbọ ẹyin ènìyàn níwọ̀n ìgbà tí alákòóyún gan ò mọ bọ́mọ ṣe ń dàgbà nínú òun tí ò dẹ̀ mọ bọ́mọ yẹn ṣe ń dàgbà tó bá bí sílẹ̀ Baba, le kaya masoto li kai bi li kaya bi. Oluwa ti be ti emi e wa. Eyin eyan woyi nitori pe e wa ninu program mama Mary Olaide possibility. Bi Oluwa ti be won ma fi awon kan ni ododo igba. Bi e ni mo ba fi pe ogo oni jade e ni wole lo. Ame Jesu most holy kaya. Mama Mary Olaide possibility. Mo so le kabe. Eh. Be ni mo pe Olorun pe mama.
Ojo kan o ni ro ko ro gbigbona loruko Jesu o ni mo inira laye gbogbo eyin seda ti aye npon loju mo ko en lo si gogota ni bi agbari ni bi ti mama ti fa owo re wa isaleye mo bu aso iponju ni ara yin mo bu tori gba ti won bu aso lara Jesu won o mo wi pe aso iponju ni won bo won o pe baba ye ti fe gbe aso ogo wo ni Calvary ni mo ti bere aso ogo pada fun yin loni loruko Jesu oya egbaso ogo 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 olorun to pe mi to ran mi nise mo ti pe nigba to mu mi de inu ugbo yi oni laide oni so joko mo ni ma joko mo kokko pon mo kokko dake ki to pe ma joko oro lo so ti mo fi ni ma joko oni to ba le duro ninu ogbo yi oni ko si n to se fun iranse olodun to wa ni gboro to ni se fun mi oni ko si nkan ti won da to ni rere to ni so mi da mo wa gbo pe ma joko oni soju nran mo lo ran oni sorun ran mo lo ran awon omo kekeke meji odun na ti mo npon kan leyin mo fa kan lowo awon lo ti so di gende olooro wa ni je ki n sunkun lori awon omo ye oni pe mi gangan o ni je ki n kuku gbona olowa so ore gbogbo fun mi mo gbagbe awon kan won yi lo muse nibi ni mo wa ti mo se ri ori ofe o kole fun mi oni se bi mo ti so fun o o ra moto fun mi oni se bi mo ti so fun o o ran mi lo Jerusalem oni se bi mo ti so fun o o ba wa ba mi sin nibi oni se bi mo ti so fun o an ba wa ni ko ase mo wa ba mi sin nibi oni se bi mo ti so fun o to je pe won lo mu awon majebu ise ninu aye mi to so fun mi pe o ti idaduro na to lo ntesi waju ni egbo oro ni mo gbo lojo na ti mo fi joko sibi olorun ye de mo se gbogbo gbogan te tin wo mi ni agbaye orere ti olorun so nipa ti e ti yesu da duro ni osan ye emi mi mo to mu ileri ese ninu aye mi ni mo lo ko ka owo esu ye kuro o ya ko rere ko se ni aye re o ya ko rere ko se ni aye re o ya ko rere ko se ni aye e o ya ko rere ko se ni aye e o ya ko rere ko se ni aye gbo yalo gbo lenu woli ni yala ola ni ala ni yala ori ni iran ni alaso tele lo gbe ni so tin dai number ye ma dai ta ba ti gbe ko ma gbe bo yala alaso tele lo gbe ni mo wi pelu ipa ati agbara olorun ti won so rere ku to nwo pe jowo lo fe se o ti ri nkan bayi mo lala pe mo loyun mo bimo mo ro omo toluwa gbo omo fun mi wo ogbo latenu woli olorun wi pe o bimo oro ye ni mo gba mu ni osan yi ma jemu ti si eniyan ninu bi olorun pa n gbe to ipon ba ni bi o ba le pada si mi ninu olodumare to so wi pe ma bi mo ba n gbe to ni ma ta won pa ni e wa ba n gbe da ko ti mo fi fono le kakiri e ma sa mi baba baba wa omo loju won fe ma soro ase jade
baba nso ko nu bo se ndo dada le kan elo baba oro ashe ehn tori ori oke la wa o mo eh mo bo nisin o ye mo ba so oro ashe latori oke mi o ye mo so saye awon eyan o gbadua o gbe yen te ori eti wo le mm e o ne seru mo ah me jesus o ko afoko sofo o seru atara ile ki je koko dodale agbara yen sofo ga ah me jesus christ Oh, wa gba mi ta la pe won to fe ta e ma paru ati yin sa o e ma pa mo gba mi Jesu ya ki da mo to ah mi Jesu lo je ki wa la o ah mi Jesu olo ma fi ah mi Jesu mama ipin yo ni gbo ah mi Jesu e ma Jesu wa ah mi Jesu Ame Jesu. Ame, ame, ame loruko Jesu. Ese epe fun wa san. Ese o mo ana ti san. Epe fun mi san. Mo bo ti ma pe ti ba se tan nisin san. Wo, gbogbo en te wa la gbegbe Ibadan. Ori oke kan temi le so fun o. Wi pe o le lo ti mo le jeri si. O na ni ori oke to ba ti de Coca-Cola. Iwo bo le to ba gbe moto lo. To ba ti le waju Coca-Cola iwo sa duro. Wo owo tun re bayi ori oke to koju si Coca-Cola ye gangan o lori oke baba omo loju Jesu baba samojo baba authority wa ti ri signboard won wa ti ri photo won gangan ori oke ye o mo fi aya re gba ri wipe to ba fe lori oke lagbegbe Ibadan won lori oke to ku oda o sugbon ori oke temi mo oni moju we fun oye bo owo kan bayi to ba ti de be bayi ori baba wa nbe o baba wa leko o sa so pe iwo Olorun to tedo sori oke yi ogo mi ni ba n wa ri mo ti lo gbadun ojo meta nbe ri ohun de dahun baba o mo ni gbogbo temi ati ti ijo pade mo ati ijo pade ri bo temi gaga mo ti fogbon yo lo mo ti fogbon yo lo be temi ti lo fogbon jo ori ofe loruko Jesu adua ri o gba to ba ti ori oke nbe fe ko jo lo baba e so pe mo ko jo ba ko ti ma jasi ko sin ma jasi ko sin o de darapo won wa boli ifamiroyan papo yo bo segun omo ajo re logun yin e ba sele ba nbo ale ko ju ba nlo adua wa ti gba okun ti fase si bi mo gbadua de mo ti ba ti gbadua de ti baba fi wole na ni baba ti fase si adua wa de ti gba mo ki gbogbo wa patapata wi pe aku program wa ku adua e ri mi wi pe mo ti dele se mi pada mo se e ri pe ke mi ti yo bu eko e se gbo eyan are eko fun toju yin mo ki gbogbo eyin eyan olodun patapata eyan omo olodun te toju mi yin te duro ti platform yi awon kan won ti owo bo kaakiri ni UK la America won ti owo bo to pe won sise labenu taari owo won te se be mi ni oruko Jesu awon kan na se won jere re nu bibeli eyin na ma jere re ni oruko Jesu awon kan won toju mi won toju se ranse mi awon kan se won jere ninu bibeli eyin na ma jere re ni oruko Jesu yo dara fun yin olorun pe mi te nse fun o ma ma bo mi pa ma ba mi bo mi rin ni oruko oluwa e ni ma ni laye to ba se ba ki se fere pe mama e ma da ko america le kan nkini fi se eyan kan ra ba send the invitation kan ba ra ticket a je pe ola re le mi to je wolu america ola re ni mo je wolu uk nu ko se ti fi se eyan le be ba ma gbadua fun olorun so loruko jesus adua wo gba mu gba pe popon gbagbo pe mu gba ti akoko olorun ba to irorun lo ma je loruko jesus sugbon bi to ju oni enikeni ra tiketi be nfun yan eyan gangan ni ora fun ara oni jobo olorun mo foju kokoro mo je ki tiketi orun obo lowo re mo ki gbogbo aloruko jesus yo dara fun e ma gbagbe lati like page wa ta pe ni possibility chapel international o kokko ni so to ko le so sinu se ranse yi o ni seed to kokko le so sinu se ranse yi o ni pe ko like page ye ko de invite awon eniyan lati like page ye e keji re program ta se yi ba ni share kaakiri ba ti tag awon eyan ogbo na o nse evangelism nigba to nse leyi o nse evangelism eyan o de ni se ko se asedanu mo ki baba wa jesus loba baba peter jesus loba won wa pelu mi lori gbangan awon ni gbogbo en lori angeli laye awon ni angeli mi ti won link mi ti mo fi lori ofe lati ba baba adami paul soro fun igba ko fun igba kokon laye pe won lori fe lati ba baba adami paul soro baba peter omo lojo baba peter Jesu loba awon ni won se ise iranse ye fun mi gbogbo bitayin na ba nde laye awon mo yin lo mo pade angeli yin ni o eni ti o mu iwo na mo olore re bi angeli olorun ma ran si iwo na mo ki baba peter Jesu loba fun ise ti e se ni arin ye loruko Jesu ran se olorun awon na woli olorun
ajire re olorun pastor o ni awon na ipe ta se pe ko ma lo soke lotun lo si ye olorun ya wa wo teyin na a ma gbe ipe ti na soke e ni jabo loruko jesu mo ki eyan mi la america uk ni gbogbo mo ki yin loruko jesu e se multimedia studio mo ki yin ile ise ye a ma lo soke lojojumo e ni wale loruko jesu anti abike ati gbogbo awon iko yin mo ki patapata e se mo dupe loruko jesu lo mo dara fun yin o ya ati abike ye kan wa nibi ise for program yi won ti yonda akoko ati ara won mama makire pastor mrs more anointing ni oruko jesu mi oni fi yin si awati bi oluwa ti be ti emi embele laye lori platform yi mi oni guro iku si enikeni won ani gbe photo yin ta ki won gbe rip si sale e de ni titi emi na ni oruko jesu a ma po si ni ojojumo ni mama mi ajirere ah mama mama wa ni new jersey adura won ni gbogbo ogba won ma inbox e si mi ni oruko jesu ohun ayo ni ma wa bayin se ni ilu ye omo oni ku mo en lowo oko ni oko de ni ku mo en lori oruko jesu mo ki gbogbo awa iko olorun baba michael adefisoye mo ki yin program alabi amo lo lowo loruko jesu orun ma rin koja bi baba ye se gbadura ati bi won se lero ninu ise iranse ye loruko jesu yo dara fun wa baba femi father ero mo ki wa ni ilu ilorin ori ofe olorun yo ma sinu aye yin o baba wa sam omo loju mo kin le kan si mo anoint fun iduro bi baba bi oko fun ise ranse bi pe ani ko se nkan ti o so mo birin yi bi egbon mo anoint sa mo ki mama wa bi si alawe yaluko bi ore bi alajorin po ninu ise oluwa loruko jesu gbedun olorun aye tin na koni ya ko de ni baje mo ki gbogbo awa iko olorun le kan si mo ki wa loruko jesu atemi ateyin nigbati jesu ode lati ku awa eyan fe o ma ka yin ye o de ma ka emi na ye a jo rira wa bo lo ma so pa rira wa laye a jo rira wa bo ta ba rira wa mo gba wo pa jo ma ri ara wa ni orun a de jo yo ma ara wa bo ba lo nko to fe fi ranse ranse mi lowo mama egba ceramic mama egba e fi se fun moto bo bo moto won gba bo bo mi ni bus won gba bo ni pe mami ile e lo wa fi da church ile a gba fun se ranse olorun ni ore atinu wa ni to bo ba fun wa a gba bo si jowo na ni bere account number mi bere mara mami e send account number yin awon kan bere won de fa toro kobo na pe ka fi mu milk ka fi mu bottle water bayi ti a ba pari program won na se popolo but ti o ba ti si ma wori ara re o le je pe igba ti ma wa iwo lo ma ra ticket mi o le je le re ma de si o le je wi pe moto kan ti an jise fun mi wi pe ma lo 2018 tabi 2017 o le je pe wo lo ra wara osi loni ba se ngbadura yi wara ma de o ma de lola mo ni ibanuje olorun ma ba mi gbi ori re soke iwo na o le ma se fun awon iranse olorun loruko jesu but to ba ni bere account number wa to ba se fun wa a fori ofe gba a de ma gbadura fun o loruko jesu yo dara fun wa mo ki ale kan si o e mo gbagbe lati like page wa ta pe ni possibility chapel international e kara click like e de follow wa nibe ibe la ma ti se program olojo meta to nbo ta pe ni agbara to se awari a ma se ninu osu kewa loruko jesu yo dara fun wa a jo deli ologo e ma gbagbe mo ni fe gbogbo yin sugbon mi o ni fe yin toko mi enikan be to wa ni fe yin ju be mi se ni fe yin lo o na ni jesu gba jesu bi oluwa ti olugbala re olorun fe raye to be ge fe mo bire kan so wa fun enikan to ba gbagbo ko ma ba se gbe sugbon ko le niye aini pekun tori idi re jesu seku o love e ko ja bi mo se love e I love you but Jesus love you more God bless